as dog. Okay, boy. I've been trying to keep low, lay low as much as possible. To keep a low profile while I'm away. I've been away for a while now, but they won't let one be, Ekale, Moki Boboyi, Babogwami Atatasha Lafiani. I salute all of you. I greet you that guys. This is the dog, the nuisance that battered to assault Oloris. Chibuboyin rí pé awuyewuye tí ọmọ játijàti olórí burúkú ọmọ òfin ọmọ onílara jálàgbọ̀n ọmọ tí nǹkan kan òbí yẹn ọmọ tó ti fara ṣòfò fojú ara ṣẹlẹ́yà lórí social media tí wọ́n ń lò lórí Facebook kárí ilé alágbólé kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣọ́pdéètì pé mo wà ní Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn àbọ̀ wá bá ní gbogbo ohun tí mo fi jẹ́ ìyá ẹ̀ ní màmá fi wọn kò ariwo kọ́ ló máa bá dé. Mo kí gbogbo yín mi ò pẹ́ tí ń gbọ́ oríṣiríṣi awuyewuye àmọ́ kí n tó tẹnu bọ ọ̀rọ̀ nǹkan tó dáa là ń ṣe and ibi tó já sí ó jẹ́ ibi tó so mí ó ká mi lọ́wọ́ kò gan-an. Do you understand? Ó jẹ́ ibi tó ká mi lọ́wọ́ kò. Ó ká mi lọ́wọ́ kò seriously. Tó bá ṣókó bá bọ ọmọ ẹlòmíì ni wọ́n ní fi rẹ̀ dáṣàwò wọn láyé wọn tó máa fi kú. Tó máa fi jáde láyé máa kọ́ léwọ̀ fún wọn. Àmọ́ ibi tó ká mi mọ́. Ó jọ́dọ̀ alápọ̀nlé mi. Ó jọ́dọ̀ onítìjú mi. And that's why mo ṣe máa downplay ẹ̀ díẹ̀ intentionally. Mo mọ̀ pé àwọn ọmọ rádaràda yẹn náà wọ́n á ti wá síbí báyìí. Àwọn ọmọ òfò, àwọn ọmọ tọ́lọ́run máa láká àwọn tìran tí wọ́n ń gbéṣẹ́ fún tí ọmọ játijàti tó ń pè ní bọ́sẹ̀ yìí tó ń gbéṣẹ́ fún. Mo mọ̀ pé wọ́n á ti wà ń bẹ̀. Ó dìbà lè gbọ́ràn náà ṣe ń sọ létí ọmọ ẹ̀. Àbí bọ́ bá bí aláyẹ̀ rí kó ní gbèrègbèrè wá síbí báyìí. Ibi tó ká mi mọ́ yẹn torí mi ò ń ṣọmọ ọ̀ràn kíran bíi tiyín. Now ẹ ti rí pé ìgbà míì ẹ̀rọ lómi nínú royal robes ní mọ̀ pa dẹ́tẹ̀ ni wọn. Àwọn ìran ọmọ inú gọ́tà ní gbogbo wọn ẹ̀dẹ̀ máa dẹ̀mọ̀ nínú royal robes yín. You put on the royal attire. You wear your regalia. Faking to be royal. Meanwhile, any miscreants, any thugs, any non-entity, any compo, leveled up. Someone in your giddy. In real life, any lekusi. Not everyone. I'm aware you're giddy, but for the rest of you, you run one got to more in bed. Sheta Elijami. Ọmọ bá kan kì í jagun bí ẹrú náà máa ń sọ náà. Tó bá rán yín ṣe ẹrú ẹ̀ bá fi tọmọ jẹ díẹ̀. So now let me go into the story. Ọmọ òṣì ọmọ játijàti tẹ̀ ń wò lórí kíni tó ń pè ní bọ́sẹ̀ ilé Jésù. Bọ́sẹ̀ Kóìkì ló ń jẹ́. I'm sure gbogbo yín ti gbọ́rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. This is not the first time. Tí mo ti gbọ́rọ̀ ẹ̀wà kó tó di pò lọ pàdé pọ̀ máwọn ọmọ olórí burúkú ọmọ oníjàǹkáríwọ̀ àwọn ọmọ kárí ilé alágbolé Facebook. Ọmọ tí ó lójú tì bẹ́ẹ̀ bá gbèrú ẹ̀ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lẹ máa kúrò ṣe lójú ẹ̀mí ní àwọn èèyàn tó ń bẹ̀ mí tó ń gbà lọ́wọ́ mi ni mo ṣe máa ń wo ọ̀run ìpínlẹ̀ àkùyà láyẹ̀ ò tó bẹ́ẹ̀ máa dáná fún àfaraya ìyẹn ọmọ tó ń lò yẹn kán pàwọ́pọ̀ ìwọ bọ́sẹ̀ kán kó ẹ̀pọ̀ máwọn tínú pálásì tó ń lò wọn bí alájà gbogbo yín látàwọn olórí tó ń jọ ìyẹn lánàá wọn ìbípọ̀n rí ire mo sọ fún ẹni tó ká ọwọ́ mi pé the only one person tọwọ́ ẹ̀ ká mi mo sọ fún wọn pé ẹ mọ̀ pé nǹkan táwọn ọmọ yín fi ṣe wọ́n fi ṣe ìṣekúṣe pé wọn ìbíyà alájà wọn ni kán bá mi try ẹ lórí àga ọlá mi àbí ká jọ cross anywhere lẹ́kọ̀ọ́ àbí any other state
I will pick it from that. I take it legally, lawfully. I do fa, I told one. Show ye, Emi Abike, Egunle ni mi ò ṣe ẹni tó ń gbá lójú. Mi ò ṣe ẹni tó ń gbá lójú. Paramọ́lẹ̀ mi ó kàrin fi gan-an. Mo máa ń lọ mi. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀. Wọ́n ní rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Inú ore ló sún mi síbi tí mo ti gbé ọmọ olórí burúkú tẹ̀ ń wo ọmọbìnrin dáńkù yìí. Tí mo ti lọ gbé bàbá yìí fún. Àmọ́ kí n tó go into it. Bàbá wa pátápátá olórí aládé gbogbo tí mo lọ bá ṣàjọyọ̀. Wọ́n tóbi lọ́wọ́ mi. Wọ́n jẹ́ èèyàn tó tóbi lọ́wọ́ mi gan. Wọ́n jẹ́ ni àpọ́nlé mi. Wọ́n jó ní tìjú mi. Otherwise mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún ọmọ àlè, ọmọ játijàti, ọmọ ọ̀ràn kíran, ọmọ lẹ́lẹ́, ọmọ gọ́tà tó jẹ́ pé tán bá gbé sórí bẹ́ẹ̀dì ó máa padà jábọ́ padà ní sínú ṣáláńgá tó ń pè ní bọ́sẹ̀jì. Èmi mo fún ní life. Ayé tí gbogbo wọn rò pé àwọn ò lè jẹ̀bi tán rò ní gbogbo wọn ti bára wọn. Wọ́n ṣe gbé dá olórí shit sórí. I'm not going to address any one of you as olórí. Àti Tọ́pẹ́ wa Ashley. Kankan náà mi ò lè address me as olórí. Tẹ́ bá dé palace ọkọ yẹn jẹ́ kán pè yín lólórí. See now this one. I don't even know. I say nine. You don't want to call this boy for my thing. I've been on this. No Greek. When I address you online, I call you by your name. Tegbe and Bigo. I don't hear. Igi mú jìnnà sórí. Òjò ló rọ̀. Ẹ bá mi lórí street, ẹ bá mi dánwò, máa fúlọ̀ yín. Tẹ́ bá fúlọ̀, máa fúlọ̀ yín, máa rán yín sáwọn tó jẹ́ sàwáwù mi nínú ilé yín, nínú ilé ibi tẹ́ ti wá. Tẹ́ bá lẹ́kọ̀ọ́ pé wà uncultured. Èmi náà akaṣọ lójú fún yín, máa rán yín sáwọn sàwáwù mi nínú ilé. So that next time tó bá fi ṣe ẹrú rán yín, ẹ máa fi tọmọ jẹ. Ẹ wo bẹ́ ṣe wẹ́ra yín nínú ẹrọ̀fọ̀ nítorí ọmọ ẹrọ̀fọ̀, ọmọ ẹlẹ́rọ̀fọ̀, ọmọ játijàti tó ń jẹ́ Bọ́sẹ̀. Ta ni Bọ́sẹ̀? Ta ni Bọ́sẹ̀? Guys, for èèyàn láti wọnú, you know what she did? Nígbà tí mo ti bá bàbá ṣe àjọyọ̀ ọjọ́ ìbí wọn tán, níwọ̀n tí mo rò pé capacity tèmi kà. I don't have to be everywhere. Bàbá yẹn dà. Bàbá yẹn ṣe yẹn ṣí àṣọyẹ ẹ̀ pa àwọn èèyàn wá ni. Ẹ bá mi ṣí àṣọyẹ ẹ̀ pa àwọn èèyàn wá. Ẹ bá mi invite àwọn èèyàn. Ẹ love, like, invite and share. Ẹ máa invite, ẹ máa tag àwọn tìyín. Ọlọ́wọ́ ṣíbí. Òun ló mú ọmọbìnrin ẹranko játijàti ọmọ ọ̀ràn kí ìran tẹ̀ ń wò lójú fọ́nrán yìí wá. Alúnipa. Ó dẹ̀ dá ojọ́lá bàbá o. Ọlọ́wọ́ ṣíbí gan jọ mí lójú. Tó bá jára àwọn ọmọ ìran kí ìran tí wọ́n ń kó kiri tó ń gbéṣẹ́ fún lórí social media tẹ́ ń sanwó fún kọ́ máa ṣiṣẹ́ bí. Wọ́n á ti nù ẹ́ torí wọn ọ̀rẹ́ yín ọ̀kọ́ wọn àwọn ọmọ foster care. Àmọ́ as much as bí mo ṣe feel disappointed pé Ọlọ́wọ́ ṣíbí ó múnú bí mi, bẹ́ẹ̀ náà ni mo ṣe wà proud of her pé kò dojú tì mí. Because kí ni ká ti gbọ́? Ẹranko ni wọ ẹlẹ́dẹ̀ ni wo láti wọ Bọ́sẹ̀ o láti dárìn inú ẹrọ̀fọ̀ ẹ̀. Anáwó lórí tó kù tó ń bá ẹ rìn nínú palace yẹn, wọ́n ní show me your friend. We can see the reflection of their image in you, Bọ́sẹ̀. Tọ́pẹ́ lọ́rẹ̀. The reflection Tọ́pẹ́ is in you. You reflect in her. It takes two to tango. You and I have never gone to any social media gathering before. It's because èmi àti ẹ ò lè ṣọ̀rẹ́, mo sọ fún ẹ lánàá lójú bàbá. When Baba said ọ̀rẹ́ ni, mo ní bàbá mi olórí aládé gbogbo. Mi ò lè jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ọmọ ọ̀ràn kí ìran ọmọ ẹlẹ́rọ̀fọ̀ yìí.
tẹ́gbẹ́ ń bí go ti gbàgbé nǹkan tó máa ń pè mí ni ìyá wa ni ìpọ́nrí máa pọ̀pọ̀ ìyá láyà ìpínlákù ìyá láyà ẹ̀yẹn náà ni mo sì jẹ́ bọ́sẹ̀. Alunipa, we should call on the executive state governor of Osun State that one of his royal representative assaulted someone in a public place. You assaulted someone in Baba's palace in a public place. What a gross, public misconduct, antisocial behavior. Èmi ò ní pè yín lólórí. You see, it's by character no ma fi mú lórí. Wàá ti rí pé ọmọ gáràjì ọmọ ìran kíran ọmọ tí ò já mọ́ nǹkan kan ní ẹ lánàá yẹn. Orí tí mo ya fakọ sí mi ya ṣe bí ẹni pé mò ń gbọ́ pé yàrá ìyá ẹ̀ ń sunkún òun gbó lẹ́yìn mi. You know, day before yesterday on Saturday, before Kintosho, I didn't just go there. Mo lọ ní invitation ni. Bàbá mi olórí aládé gbogbo. Inú wọn máa ń dùn tán bá ti rí mi. Béèrè lọ́wọ́ àwọn tó wà ńbẹ̀ ńgbà tán rí mi. Inú wọn dùn. Wọ́n bá mi ṣẹ̀fẹ̀. Wọ́n dá Abike, I'm so glad to see pé ní yóò yẹ ká pa màálù ni. Wọ́n ló yẹ ká pa màálù. Abike ló jọ sí mi gẹ́rẹ́ báyìí. Mo ní bẹ́ẹ̀ ni bàbá. Bàbá lẹ jẹ́ ẹ̀yin náà tóbi lọ́wọ́ mi jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ ìbí yín ni a gbọ́dọ̀ ṣe ni. A gbọ́dọ̀ jọ ṣe kí mo gbọ́dọ̀ yọjú sí yín kí bá yín ṣàjọyọ̀. Wọ́n dùn. You welcome to me. Wọ́n introduce mi sí gbogbo èèyàn bẹ́ẹ̀. Ike tí yín wo bó ṣe wá fine, ó ti wá fine gan Abike. Ṣé bójú ló mọ tó lónú wọn rí mi sójú. Bàbá kept on mọ̀ kí bàbá máa ń ṣàyàn. Oh, beautiful, but everybody akọ̀rẹ́rìn ni. Baba is one person. Tẹ́ bá wà pẹ̀lú wọn, mo máa ń sọ fún yín pé there's never a boring moment. Àwọn àǹbẹ̀ apá wọn ṣeré apá wọn ṣàjọyọ̀. Nígbà tí mo ṣe tán, I think I left there around 2:30 a.m. in the midnight. I went on my own. Gbogbo wa wà níbẹ̀ à ń bá wọn ṣeré ní palace wo òru yẹn ní àlejò ṣìpọ̀ rẹpẹtẹ o. But few were left. Bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀ láago mẹ́ta àwọn tó ṣì máa ń hàngì síbẹ̀ fẹ́ rí bàbá fẹ́ rí bàbá. Atache ló ṣe lọ́dọ̀ mi bọ́sẹ̀. Ọmọ ọ̀ràn kìràn ni ẹ́. Mo sọ fún ẹ pé kó tó mọ èmi Abike, mo fẹ́ kó fi past achievement yẹn láyé. Mo fẹ́ mú àwọn gathering yẹn, mo fẹ́ rí àwọn èèyàn ẹ. Show me your friends. Let me see them via pictures. Give me a little bit of an insight. Sínú past ẹ bọ́sẹ̀. Kí yàrá ìyá ẹ pínlákù yàrá ìyá ẹ tó rùgà sẹ́mi lẹ́ni. I would like to have a peep into your background. Mo fẹ́ wo past ẹ, mo fẹ́ wo àwọn caliber ẹ, àwọn company ẹ. I want to see the kind of people you keep as friends. Wọ́n ti rí pé lórí burúkú group of àwọn lórí burúkú ní gbogbo ẹ̀yàn ọmọ òṣì ọmọ ọ̀rọ̀ kíran àtàwọn ọmọ tó ń gbéṣẹ́ fún lórí social media. Ṣé bójú wa náà ṣe orí burúkú náà ṣe ẹlẹ́yà ń bíbà ẹ̀? Ṣé bá rí gbogbo ohun tán ṣe? Ṣé bá aráwọn tán bá sùn aráwọn lórí burúkú tó ń gba pátánì gbogbo wọn? It's a shame. Pẹ̀lú evidence ni kò yàtọ̀ sí tiẹ̀ náà. Oore ni mo ṣe fún ẹ. Now, mo bá tèmi lọ níjọ́ pátì bàbá. Nígbà tó di ìjọ́ Saturday, right? Wọ́n ní wọ́n fẹ́ ṣe mímọ́ whatever award in the palace. Mo wà pẹ̀lú olórí Adérónkẹ́ àjọdúró nínú palace. Bàbá bọ́tà bá ní pé bóyá gbogbo yẹn tẹ̀lé mi ká lọ. So when we got as soon as Baba was in the front and me, Olori Aderonke and so many other people, we followed Baba out. Baba ní pé everybody tó wà ńbẹ̀ ni ẹ tẹ̀lé àwọn níṣó. Àbíkẹ́ ó ti wà ńbí kíní kan bẹ́ẹ̀ ni sà. Gbogbo wa kí wọ́n tọwọ́tọwọ́ wá wọlé àdè tẹ̀lé wọn. Bàtà dé ta. I was now telling Olori, I said, I'm going to my hotel. That I'm feeling sleepy. That I don't think I want to go to where we were meant to go with Mpe Okore. That I would like to go back to my room
So me, I went to Sherry Bishop, my butter, must step out by. Muko ba ọmọ olórí burúkú ẹlẹ́dẹ̀ gan ọmọ játijàti bí mo ṣe bá nìyẹn. When you know, since she did what she did, she has not seen me. In 2023, tó ti ṣe orí burúkú tó ṣe yẹn, kò tí fojú ẹ̀ kàn mí láti gbà yẹn. So she was shocked to see me. She was so fucking shocked, pardon my language, to see me for the first time. Lẹ́yìn tó ti dálẹ̀, ṣé mo ó ti ṣàtàchẹ́ máwọn oríṣiríṣi èèyàn around me. She didn't just come pé kí n fóun lọ́kọ. She came to round my people up. Ẹ wá nígbà tó gbé kí lorúkọ boy tó ń ṣe PA wa Adéfẹ́mi tó ní kí yẹn kọ́kọ́ lọ parọ́. Bí òun ọmọ Ilé Ifẹ̀ ló ṣe fẹ́ lọ joyè. Tí yẹn náà gọ̀. Ọjọ́ ń gbé kíní sọ̀n gbé tọ́ sáyà kiri yẹn náà dálẹ̀. Mo kàn máa ń wo gbogbo wọn pé I don't know why life is a race, is a wrestle for some of you. Why you cannot do your own thing uniquely, why you have to snatch from people, you know, can't covet what belongs to others. And then what fi jù yín lọ láyé nìyẹn. Ta ni ìwọ rúdurùdu rádaràda tó dàbí àjẹkù obì. Tó bá jẹ obì kú ṣó mọ bó ṣe máa ń rí. Mo wo ẹjọ́ tí mo rí ẹ tó mo kọ́kọ́ rí ẹ, your first appearance, the first day I met you, I was shocked to see pé wọ́n sọ pé wá from the state. You look at yourself. Ìpínlẹ̀ kò yálà ìyá ẹ̀ bọ́ sí ẹ̀. O lè faṣọ mú ìwọ́lẹ̀ tèmi ìmúròde tiẹ̀. O ní you don't have what it takes. O kàn gbọ́kọ́ náà ń ṣe olórí. Olórí ọlọ́ṣẹ́ ló yẹ kó máa pè wọ́ olórí. Ọ̀pọ̀ orí máa ń rùn bọ̀nàbọ̀nà. Ìwọ kọjá àwọn olórí. When she saw me, she was shocked. Ṣé ẹ mọ̀ pé òun ló ń gbé orí now. Nígbà tí mo máa ń sọ fún yín pé inú palace yẹn ni wọ́n ti ń gbé gbogbo nǹkan tó lórí burúkú ọmọ kárí ilé alágbolé yẹn máa wá ń sọ. Mo sọ fún yín pé everything all these bloggers do is coming from àwọn èèyàn insiders and part of the Oloris. And mo hide sí ojú mi ni mo fi sọ mẹ́. Ara àwọn tó ń wà ńbẹ̀ tó ń ṣe olórí bàbá are part of the people giving them information about the things happening there. They are part of them. They are part and parcel of this fracas under fake profile. Mo fọwọ́ sọ̀yà ni. Mi ò hide láti sọ. Do you understand? So ṣẹ́rí bó ṣe rí mi yẹn nítorí nǹkan tó ti sọ fọ́mọ olórí burúkú. Ọmọ òfò. Ọmọ játijàti nǹkan àjẹkù nǹkan panu nǹkan àlejò orí Facebook yẹn. Ṣọ́ọ̀kì kọ́kọ́ gbé bó ṣe rí mi. The angel Oloris is in the hospital. She's in the hospital as we speak. She's in the hospital. Yes. There's no big deal. Each and every one of you knows that Oloris is sensitive. I was just laughing. But I'm going to lórí burúkú kí lorúkọ àṣìírí aṣòṣì mámọ̀ arúgbó ọjọ́ yẹn Esabod tí wọ́n ló sọ pé wọ́n ná èmi. Wọ́n ní kò sí bàbá ńlá kú bàbá ọmọ ẹni tó máa tó bẹ̀ láti ná èmi. Ní fẹ́ dánwò. Agbodidi ẹran agbé èèyàn lọ́wọ́ yín kó tó sinmi. Ní fẹ́ dánwò kò ní sẹ́ni tó bíkú nínú yín. Yálà olórí ọba tó ń rẹ́ni ní o àbí wọn ò ní bí yálà já ìjọ tó lórí kọ́kọ́ bá lòun yájú òun gbá ọwọ́ gbọ́wọ́ náà èmi máa lù bọ́lẹ̀ bí wèrè adé orí ọkọ̀ àṣẹjẹ máa lù nílùú bàrà ìjọ tó lórí kọ́kọ́ bá lórí òun yí orí òun yí adé fucking crazy ẹ̀ ní wojú ni yá wèrè ni. I was mad yesterday. Mo ní ọlọ́wọ́ síbí gbá tiẹ̀ padà ó ní no àǹtí mi. Mo ní ọlọ́wọ́ síbí gbá tiẹ̀ padà ó ní no àǹtí mi ó ní òun ò ní gbà. Inú bí mi gan right in the palace. Ọlọ́wọ́ síbí mo ní kó gbá padà ó ní rárá àǹtí mi. Ó ní mi ò lè ṣe lọ́dọ̀ bàbá. Ọmọ bíbí ire nìyí olórí burúkú ọmọ ẹrú àwọn ọmọ kan ọmọ ránù ọmọ tí nǹkan kò bí adójútì ní obìnrin òun ni wọ́n bọ́sẹ̀ ìléje sí. Wo bó ṣe kó yẹ̀yẹ́ bá ọkọ ẹ̀ lánàá. Wo bó ṣe kó ẹ̀sìn bá ọkọ ẹ̀ tó bá yá wọn máa rí lẹ́yìn àwọn ìyá Esther Ajayi mo rí ẹ tó ti ń ṣe pẹrẹpẹpẹ mọ́ olúborí náà. All you want is connect. Ihun tó lò mí fún nìyẹn mi ò mọ̀ ẹ́ rí mi ò mọ̀ ìyá ẹ̀ rí. Ìwọ rádaràda, and that's why I just asked you to give me an insight, just a snippet into your past. Show me your people. Let me see the kind of caliber àwọn èèyàn tó ń rò pẹ̀lú. Aláwọ̀
allow me to meet your past complaints, boss. This is the best thing in ayé láti dọ́tán ti bí ẹ láyé ẹ. Ibi tí gbogbo yín ò rò pé tí máa bára yín lẹ ti bára yín lẹ ṣe gbégbéraga wọ̀. Kò ń ṣe ni ló ti ń bá Tọ́pẹ́ ṣe mò ń rí ìwà àti Tọ́pẹ́ mi ò ráyè olórí Tọ́pẹ́ kankan mẹ́ bá dẹnu lé ọkọ yín ẹ lólórí. I'm not addressing anybody as olórí. Mi ò sínú ṣàwáwò ẹ̀. I saw her body language yesterday. Mo report ẹ fún bàbá mo sọ táṣìlì náà. Tẹ́ bá fẹ́ flex ẹ flex. Tẹ́ bá wà within palace ni. Àwọn ẹgbẹ́gbéraga lẹ̀ ẹ sọ́lẹ̀ má torí ọmọ ọ̀ràn kíran ìbàbágò ọ̀ràn yín ṣẹ́. The only principle that I am obligated to be quiet for is that Baba. Because I respect him so much. Whatever ṣe yama ma serve gbogbo yín ní yama. Ma jẹ́ aṣọ yín bí tẹ́ ti jẹ́ aṣọ yín mi. I let Baba know. Kó ọmọ mi tẹ́ gbá lójú èmi lẹ nà. Èmi lẹ nà. Èmi lẹ fi ìwọ sí ẹ mọ̀ àtàkọ lọ́wọ́ ṣe bí bóyá ọwọ́ yín ò ká mi. Àbí kẹ́ gbóná jù fún yín láti gbé. Ẹ lè máa bínú orí kẹ́ máa kùn kẹ́ máa wúgẹ̀. Àmọ́ ẹ mọ̀ bẹ́ ṣe máa wá bá mi. Wọ́n ní bí kankan nù yín dá. I keep saying. Má floor yín beyond your imagination. Má rán yín sáwọn tó jẹ́ sàwáwù mi nínú ilé ìyá yín àti bàbá yín. I don't care. Tẹ́ bá sọ pé ẹ wà uncultured. Tẹ́ lack etiquette. Tẹ́ ní decorum. Then I'ma play the same way with you. Mi lè jẹ́ kẹ́yin ọmọ játijàti kan fi mí shine. Mo mú fi ọ̀wọ̀ fún bàbá. Torí ọmọ kọ́mọ mo òṣì lélẹ̀. Ṣé rí bó ṣe rí mi lálẹ́ Saturday yẹn? She was shocked. Ó fẹ́ lè wọlé yẹn ọmọ wèrè ọmọ bọ́sẹ̀ yìí. You know, I don't understand. This is a place I took you to. Èmi mo mú ẹ débẹ̀. Èmi ipasẹ̀ mi. And you see, kọ́lọ́n kó bá wa kẹ́ bàbá. Kọ́lọ́n kó jẹ́ kẹ́mi bàbá gùn. Nítorí bàbá ni mi ò ṣe ní fà lọ títí. Kọ́ gbogbo ohun tó yẹ kágbàlagbà ṣe. Ni bàbá ṣe lánàá. Bàbá yẹ̀yẹ́. Bàbá sọ pé ìjẹta. So you see that ìjẹta tó ṣe rí ní òun àtọkọ ẹ̀yẹn tán shock. Because they thought they have gotten away with everything they did to me. Èèyàn kan ní what did they do to you? Jẹ́jẹ́ mi ni mo jókòó nígbà tí mo ṣẹ̀gbẹ́ ọmọ òṣì ọmọ àfibí sólóore tó ń pè ní bọ́sẹ̀ yìí lọ sọ́dọ̀ eléjèsè. Eléjèsè máa ń tẹ̀ ń wòye fún ara ẹ̀ ló wá bá mi ló sọ pé ọmọ tó gbé wá bá òun ó mà ti fẹ́ gba ẹ̀mí lẹ́nu òun láàrin 6 months. Ó ní kí ìyálé òun fòkó níṣù. Ó pọ̀ ọmọ àkọ́bí ọmọ ìyálé ẹ̀ ó pè lọ́mọ àlè pé kí bàbá lọ ṣe DNA níwọ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé. Àṣẹ tó rí pálí ọkọ tó fílẹ̀ ní Amẹ́ríkà ó wá fẹ́ wá máa pa ní Nàìjíríà lọ́dọ̀ ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ introduce ẹ sí. Ọlọ́run ló mú mi is good. Because I remember I told Baba when I wanted to do it. Baba sọ Abike inú ẹ ti dájú. Aṣọ náà lójú gbogbo wọn bẹ̀ lálẹ́ àná. Just be careful. Had I listened to him, I wouldn't have found myself where I am today with this pig. Ọmọ ẹlẹ́dẹ̀ ọmọ ọ̀ràn kí ìran yìí. Ọmọ tí nǹkan kò bí olórí burúkú. I was mad yesterday. I feel like crushing her. You don't know me. Wọ́n sọ fún yín. Tẹ́ bá lè ya wèrè gbogbo yín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn tẹ́ wá lánàá yẹn. Tọ́ bá pa wèrè ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Kò ì tó 1/10 wèrè tó wà lọ́wọ́ mi. Ẹ sá. Àyà yín á já. Ẹ jẹ́ ká pé why did I do it? I'ma have you dealt with the same way you come for me, I go for you all. Drag you. Right? Ẹ ti pick a wrong victim. But mo fi ọlá yẹn fún bàbá. Mo fi bàbá gba nǹkan lọ́wọ́ mi. Mama fún yín jẹ every day. Because olórí tó bá ti ní ní tìjú, lépo lójú wọn ọkọ yín, àkọ́gbà nìyín. One should not be reserved láti serve yín back. Ìsọ̀rọ̀ wọn lóhun ní gbèsè. Mo rò pé mo ti ń lọ sáàfin yẹn nsìn àṣẹ díẹ̀. Gbogbo ọjọ́ tí mo dẹ̀ ti mọ kó eléjèsè tó wò yìí. That's why I went to him yesterday. Ibi tó pààkì sí. Because I was mad. As I was coming back when Baba called me to return to the palace immediately, that I must not go. We must not leave angrily. Máa fẹ́ rọ́ lọ síbi nǹkan tó ṣe fọ́lọ́ síbi tó gbogbo èèyàn náà ti pé àwọn.
gbogbo èèyàn náà ti pé àwọn pé ìwọ̀n tọmọbìnrin yìí ṣe léni o. Allow me to block this Ade ó ní ṣe oríire tìran ẹ ó ní ṣe oríire tìran ẹ Ade àbí kí náà ń pè ẹ́ mo ti jù ẹ́ sí ṣáláńgá ẹ máa wá síbi olórí burúkú. When you ask me what is Oloris doing in the palace, what is Bose Koiki Elejese doing in the palace? Olórí burúkú ṣé ìran àtìrandínú ẹ̀ wọ́n dọba àbí wọ́n tan mọ́ wọn bẹ̀ ṣe bẹ́ẹ̀ mi mú débẹ̀ ṣe Bọ́lá mi ló lò débẹ̀. And I'm glad Baba told her to her face yesterday. Baba said ṣe wọlá orí ọjọ́ kan tàbí kẹ́ ṣe fún yín pé Bose gbogbo ohun tó da ohun tó ń jọ lẹ́ẹ̀bí lẹ́nìí. Baba ní pé Abike ni èmi òkú mú ẹ rí òun ló gbé ẹ wá. Baba now told this man as well pé Baba èmi ni mo introduce yín sí Abike through mi l'Abike ṣe mọ ìwọ Elejese àti gbà yẹn dẹ̀ l'Abike ti ń tọ́jú ẹ Elejese tó ń ṣe dáadáa sí ẹ pé kí ló wá dé tẹ́ fi bí sólóore tẹ́yìn méjèèjì ò lè wọ ọlá òre jọ́ kan àmọ́ ńgbà tó ti gbó lórí burúkú ajá dìgbòlugi. Èmi ò ní pé lórí gbogbo kingdom kan ni kingdom tó wà nù gẹ̀ẹ́sẹ̀tì. Ẹni tó dóko yóò ní palace ọba tí ò bá ti ní palace kì í ṣọba lọ́dọ̀ tàwa. Pálọ̀ lẹ kọ́ síbẹ̀ lẹ hangi ṣẹ̀kẹ̀rẹ̀ ìlú tó ń pè lélẹ́jẹsẹ̀ gangan kì í ṣe ibi tẹ́ ń pè palace. Lọ́ọ̀lù yín tó bá fẹ́ jó lórí tó bá kọ́ pè yẹn lórí sọ fọ́kọ ẹ kó gbé ẹ lọ sí ìlú tó ń pè ní Elejese yẹn gangan bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀ kẹ lọ jẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká wò ó ká gbúrò yín látọ̀run. Àmọ́ mo wọ láti bàbá bàbá gbà torí mi ìbá balẹ̀ jẹ́ rẹ́rẹ́ àti rún nǹkan táwọn ìrẹ́rẹ́ àti rún wá ti káwọn tó máa kó àwọn tó máa gbèpè gbogbo wọn rẹ́rẹ́ àti rún máa ti balẹ̀ jẹ́ bàbá mọ̀ torí jẹ́jẹ́ mi ni máa jókòó wọ́n kí wọ́n mú àlè olórí burúkú ọmọ ọ̀ràn kí ràn Bose Koiki Elejese tó réyàn bí ẹ kò wá wo àdúrà ọlọ́wọ́ síbí àìfẹ́ ní pé ní àìfẹ́ yàn kò mọ́ wo àwọn olórí náà tí gbogbo wọn dàbí ìjàbẹ́ ọbẹ̀ wọ́n rí tántálá nílẹ̀ mélòó ni sáìsì gbogbo wọn 2x2 1x1 wọ́n ṣe bí èèyàn gidi gbọ́n bá bàtà lẹ́sẹ̀ tọ̀ ṣaraṣá báyìí ni wọ́n rí àwọn desperados tó lọ kó sí wọn nú. Sọ fún wọn pé ìran ọba kan kì í jẹ títí o ó ṣì ń bọ̀ lórí ẹ̀yìn ohun tẹ́yìn náà dánwò lánàá torí mo rí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ lẹ́nu notify àwọn blogger yín online but you know for some reason that wasn't me that played out day before yesterday. You know, mo kàn ẹ mọ̀ kí ọkàn dákẹ́ because right in my head mo pé èmi kì í báyàn ní public kíní mi ò ṣe rí láyé mi gbogbo rọ́tẹ̀ pamọ́ mi ìbàjẹ́ tẹ́ ẹ ṣe tó. Everybody said it in the palace pé jọ́tí ìyá yìí ti ń wá síbi báyìí pé Abike ò bá anybody jà publicly rí. Abike has never had any form of altercation pé wọ́n ń jà wọ́n juwọ́ but most of àwọn ọmọ tẹ́ pé yín lólórí gbogbo wọn náà ti ṣe ń bẹ̀ yẹn gbogbo wọn tán dọ́gbọ́n tẹ́ máa kíní kan omi òdua ẹ ti ṣe rí tẹ́ máa jaja ó ṣe exchanging words becoming tẹ́ máa constitute nuisance that I know of mo kàn dákẹ́ ni. So you will not dare use me as a pawn to satisfy this miscreant thug pig lórí burúkú tó wà wájú lórí screen yìí. Now nígbà tó rí mi níjẹta mo rò pé ó pe olórí burúkú ọmọ ẹlẹ́sẹ̀ kẹrẹ ń bùtù yẹn. As soon as I came out of the palace that she sighted me she became very uncomfortable. Ó máa rí bẹ́ẹ̀ pé èmi ni mo mú ẹ débẹ̀ oré níwọ̀n ibi tá a mú yín dé tá a pè yín pé kẹ́ ẹ wá jẹun dé ẹ sì mú wa lọ́wọ́ ẹni kan gbàdá wa kan fi ṣá wa lọ́wọ́ kúrò ń bẹ̀ olórí burúkú Bose Ede ṣe mọ nǹkan tó wá ṣe ó kàn step aside ní bó ṣe rí mi pé àtẹ̀lé bàbá got into his car and àwọn ti lọ me I was looking for Olórí Adérónkẹ́ pé ẹ wo èmi ti ń lọ ẹ máa ṣe òun dáadáa èmi kàn lọ ń tèmi mo rí òun mo rí Elejese I didn't say a word. I walked past them wọ́n ní àṣebàjẹ́ ẹkún ara fún ṣé mọ̀ pé kí n dákẹ́ kí n jẹ́ kára máa fún ẹ̀rí ọkàn máa jẹ́ wọn ṣé mọ̀ pé bẹ́tà ju kí ni mo fẹ́ sọ̀rọ̀ pé so ojú máa tún arí táwọn Yorùbá sọ pé òwe àkàlà ṣóhun rè gbogbo ṣẹ́ ibi tí wọ́n Bose Ede ṣe lẹ́yìn tí mo ṣe ẹ́ lóore tó wá fi bí san mi tó bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́ dá káàkiri
mi ò mọ̀ ìyá ẹ rí, mo mọ̀ ìyá tó bí ẹ, mi ò mọ̀ bàbá tó bí ẹ. Mo dẹ̀ gbé ẹ látorí Facebook, látorí social media. Ìwọ tó jẹ́ èèyàn tó bá àwọn èèyàn gidi dine àwọn ìrìn láyé ẹ. Mo wá sọ ẹ́ dé èèyàn. Mo wá jẹ́ kó wọ́n náà jẹ́ ni tí ayé tó wọ́n ń ṣe olórí wọ́n wólẹ̀ fún ẹ bó tiẹ̀ jẹ́ kó lórí fẹ́ẹ̀kì olóṣì. Palaceless nìyí. Wọ́n náà wá ṣe bí èèyàn gidi l'Amẹ́ríkà. Àwọn ará Amẹ́ríkà bá pè mí pé hey, ó máa rubbish ara ẹ bó ló ti rọ́mọ rádaràda yẹn. Ṣé bí gúrúùpù òun ló ti ń ṣiṣẹ́, mo máa rí ẹ lórí fídíò tó bá pè mí. Ìyá wa, ẹ ṣọ́ra fáwọn èèyàn o. Tẹ́ bá ṣe pàdé wọn tó ń ṣe ìyá wa just ẹ̀bọ́n mo olóṣì kẹrẹ́mbù to my sister, you come for my sister, I come for you. Ẹ yà fún wọn. Àwọn abatẹnijẹ́ pa mí ń kú, olè alọ́nilọ́wọ́ gbà, òun ni wọ́n. Ó máa pè mí láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lórí fídíò. Ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa, ṣe ti gbọ́ pé ìyá wa kìnnìkan. Àjọ máa rẹ́rìn, mo rò pé yàn dáadáa ni. Ìgbà tó yá mo notice pé ọlọ́wọ́ síbí tó gbé wá, ó gba ọlọ́wọ́ síbí sẹ́gbẹ̀ẹ́. So wọ́n máa ń sọ kankan mọ́ ní kí ló dé tẹ̀lé pé ọlọ́wọ́ síbí tó mú yín dọ́dọ̀ mi mọ́. Olóbó òun jẹ́ kan ó dọ̀. Mo níbo òun ló mú yín dọ́dọ̀ mi. Because that's the kind of principal I am. She introduced you to me. You cannot suddenly want to become my friend and sideline whoever that brought you to me. Yes, you claim to be a fan, diehard fan. Ìwọ ló ṣe ọmọ ní dọ̀tí ẹlẹ́dẹ̀ ilé rí lára ọmọ ọ̀ràn kíran tó rèéyàn bí ẹ. Wọ́n lòun fún àwọn kan lára àwọn olórí 500,000 sínú àkáǹtì wọn. Wọ́n nítorí ẹ̀nà ṣe ń gbé ẹ gẹ́gẹ́. Ìwọ ló ṣì ọmọ tó rẹ́ ni bí ẹ. Ó rẹ́ ni bí ẹ bọ́sẹ̀. Ó jẹ gbèsè ní ṣọ́ọ̀pù mi, ó káṣọ ò sanwó. Mo sọ fẹ́lẹ́ jèsè lánàá mo ní mo yá yín lówó rí. It's still in my transaction. Ìwọ tí gbèsè pa ẹ́, ìwọ tó ṣe irun tó sanwó, ó sì wà ń bẹ̀. Ìwọ onídọ̀tí tí òkè ò bá sàlẹ̀ mu. Ìwọ tí gbogbo ara ẹ bọ́sẹ̀ tẹ́ pé filthiness ni. How dare you walk up to me, Abike? Ọba obìnrin lèmi náà. Àgùntàṣọ́ lo 6 footer. Ṣé bó ṣe rí mi tó ti lọ fún àwọn tó rí Facebook ní information wọ́n bẹ̀rẹ̀ sí ní type àwọn tí rí o she's here in Nigeria, what do I care? I just sent it to Baba. I say Baba sir, kábíyèsí mi ẹ wo ìsinsìn tí ọmọ burúkú yìí rí mi nínú palace jẹ́ mọ̀ kó ti lọ notify àwọn tó wà lórí social media. Ibi káṣírí ẹ̀ ti máa tún ní gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá. They staged it to humiliate me. But I thank God because ẹ mọ̀ pé àwọn kankan máa wà. Ẹ mọye náà tèmi ti fi ara wì ní. Wọ́n bí alájẹ ẹ̀yin olóṣè ẹ̀yin olórí alábànà onídọ̀tí tẹpẹ́ra yín lólórí. Wọ́n bí yín reke farawí irú náà tèmi ti. Èmi ò farawí náà torí mo wà desperate láti fẹ́ ọkọ. Irú yẹn kọ́ o. Mo farawí náà ogun gangan kíyàn lọ sójú ogun kan parọ́ mọ́ ni kan dìtẹ̀ ni kan gbógun ti ni kan ṣe ìṣiṣẹ́ ẹni ká ṣoore fún ni. Kan fi ibi sùn lóríṣiríṣi. From one episode to the other. Betrayal left and right indoors, outdoors. Ó máa ń strengthen èèyàn ni, ó máa ń sọ̀yàn dá lágbára, ó máa ń sọ̀yàn dá kíkanjú ni. Akíkanjú ni èèyàn máa ń dà tẹ́ bá fẹ́ gbọ́. Wọ́n ní kinní kan tó bá máa pani kó pani, èyí tí ò lè pani kó dákẹ́ kó yé dúnmọ̀ wọ́n mọ́ni. I got toughened up in the furnace. In case you don't know. My threshold for pain, yálà yayin ò lè ní. Òun ni mo ṣe wò ẹ́ lánàá bí mo ṣe wò ẹ́, ìwọ ọmọ ọ̀ràn kíran, ìwọ ènìyàn kéèyàn, ìwọ ẹranko, Bọ́sẹ̀dé. Gbogbo ará Amẹ́ríkà tán bá pè mí pé èjè báwo lẹ ṣe lówó pé ṣe mọ gáà yìí ṣá pé irú onídọ̀tí wo lẹ lọ gbé wá sí sákò yín, abẹ́rò pé yàn gidi kan ni. Ó gbọ́ kan tó bímọ fún ọba ti ẹ̀jẹ̀ náà ní l'Amẹ́ríkà. Mo deliberately má bú bàbá yẹn púpọ̀ lánàá ni. Even though wọ́n ṣe mi, wọ́n ṣe ẹlẹ́dàá mi. So bá ṣe bá ti wá lọ, ṣe ń gbọ́. Fún mi, bàbá ń ṣe kí níjọ. Ṣúyẹ yín, bẹ́ẹ̀ mi ṣe bá tèmi lọ. Tí mo sọ bàbá pé ẹ̀wò wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Bọ́sẹ̀ tún ti bẹ̀rẹ̀. You see, because Sherry, nǹkan tó fẹ́ fi spite mi. Irú nǹkan bẹ́ẹ̀ ni ò kí n spite me, to be candid. Do you understand? Ó fẹ́ ṣèṣe pé ó mú mi dé bíbọ̀ àti tò jẹ́bọ ló ṣàlọ́wọ́ ó kú bá bẹni tí ó bọ̀. Ó hàn fẹ́ na ẹ̀yìn mi wọ́n ẹ fẹ́ ra yín ni. When you marry yourself to the man you desperately want to be with.
And I've always had one slogan here. I said, I'm going to stay on my own till a man will beg to have me. I will not beg to be in a man's life, regardless of the man's status. I must be well desired, well respected, well missed in his life. He must realize that I'm not there. He should yearn to have me. He should miss me when I'm not. I should not be the one to be running after a man like you do. Biti mo ti wá wọn kì í fowó fẹ́ ọkọ. Àwa kì í máa sáré lé ọkùnrin kiri gidigidi. Love is a two-way thing. I'm not one of those desperate ones. Mi ní sọ pé mo máa commit suicide kọkùnrin bá lè fẹ́ mi pé okay, out of pity kó má bàa commit suicide, let me take a hand. No way. I ain't gonna say that. Ìyẹn máa devalue mi. Ẹ̀yin ẹ̀ ní value. Because I remember the first time you came to Nigeria. Odieru mo ní kí ni gbogbo pọ́ọ̀sì bí àwọn òkìrìkà kìíní àwọn Èkó Dùmọ́ta Balógun tó kó wá yìí. Remember you even said you brought me some. Èmi kì í gbèrú ẹ̀ jẹ́ kó sọ fún ẹ. Lọ mo rí pé ibi tójú ẹ̀ láde wọ́n mú àsè. Ìwọ nàgò. Ìwọ afọ́jú fashion. Ìwọ lóòrùn. Ìwọ classless motherfucking bitch. Bọ́sẹ̀ olóòsì mi náà. O lè rí mi àwọn olórí inú palace bàbá mi àwọn mi wà nú ọtẹ mú lọ́rẹ̀ bóyá levels yín jọ ni. O lè mẹ́mi lọ́rẹ̀ mo sọ fún bàbá clearly lánàá she cannot be my friend. You're my friend. Wọ́n lé mi àti ẹni social circle papọ̀ dáadáa jọ máa lọ party. No. I went as a godmother níjọ́ tí bàbá yìí ṣe birthday. Mo ná owó mo nọ́ra máa post gbogbo fídíò yẹn síta. Èmi máa ń fi owó bá tiẹ̀ jẹ́ ni mo máa ń fi ṣòro gbé yín. Eléje says one baba around Kabesi tẹ́ pé mo máa ń look after. Baba said it yesterday. I went to him, I told him near his car. Ẹ̀yin wá nà mí lọ́mọ. Olórí burúkú ọmọ dìgbòlugi ajá. Ó tó mi wọ́n mo sọ fún wọn bàbá orí pẹ́nu palace lánàá mo ti sọ pé ó tó mi tí bá ní kí n lù ẹ́ màá lù ẹ́ ò ní mímọ́ within 10 minutes bọ́sẹ̀ ò ní mímọ́ ò ní wọ́n á gbé ẹ jàlàjàlà láàrin 10 minutes wá drop. Ìwọ mi ò fẹ́ mọ orú wèrè tó yà má fi nǹkan tó ń pè lọ́mọ Èkó born and bred raised in Lagos born and bred there. Yóò ṣe lórí burúkú ọmọ tó kó wá balẹ̀ jẹ́ bí some of you. Mo sán lórí gan mo zani. Àwọn tó manage mi mọ̀ pé ó zani bó ṣe sórí wèrè gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ wá lánàá. Tán bá papọ̀ hàn bí yín dá ẹ̀ lè wé 10% of nǹkan tó wà lórí mi tí bá dálẹ̀ fún yín. Ẹ sá kábàkábà. What you serve me, I will serve you back like 20,000 doors within 10 seconds. Ayayaja. But you know, I keep saying that one person tí mo respect láyé mi. Si tó bá sọ pé Abike ó ti tó. Ó rí pé bàbá ó tó mo ní kó filẹ̀. Mo dákẹ́ lánàá. Bẹ́ẹ̀ ló ń dún fùrù kọ̀ọ̀kan níwájú bàbá. Ó láyà. Orí ẹ burú kò ní dáa fáwọn tó bí ẹ tó bá wà láyé bọ́sẹ̀ kò ní dáa fún wọn táwọn tó bí ẹ bá wà lọ́run pín kò ní dáa fún wọn kò ní yẹ bàbá tó bí ẹ kò ní dáa fún ìyá ẹ. Ìwọ lórí burúkú ọmọ yìí wọ́n tẹ́ pé ìbú ló fi ń gbé ìyá ẹ dìde ṣé bí mo máa ń gbọ́ tó bá ń bá yẹ sọ̀rọ̀ yẹ just clock 70 3 years ago the year pé 70 years. Ọmọ ọdún mélòó ni ẹ ìwọ mo ṣe ọmọkọ́mọ yìí. You're so vicious, wicked, evil. Mo réyàn tó carry rubal tó carry rí. You're filled of venom. Olè olójú kòkòrò aláìnítẹ̀lọ́rùn ni ẹ. Ṣé bórí Facebook kí lorúkọ ọmọ tó ń drag lẹ́jọ́ mẹ́ta Victor King ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ẹ̀dí ló ń fẹ́ tẹ́lẹ̀. Ẹnu ẹ ló fi sọ fún mi pé o lọ bá ìyàwó ẹ̀ dì pé kó jẹ́ kẹjọ máa fẹ́ ọkọ ẹ̀. Ẹ̀yẹn dẹ̀ o dẹ̀ lọ gbalé fún o mú ọkọ lọ́kọ àti ìyàwó ẹ̀ o lọ bá wọn àrèjì o sọ fún ìyàwó pé kó jẹ́ kẹjọ máa dú ọkọ ẹ̀ láì kìí ṣe pé wọ́n jẹ́ polygamist. Wà wá mú change dọ́là wèrè ẹ̀ wá ṣẹ wà máa fowó roko kiri
ó tẹ wá fẹ́ fowó roko tó dúró déédéé tó sàn tó ẹ̀ tán bá dàbò yànyàn á wà satisfied ó ṣì èrè rí mo ní kó ṣeré wá sáàrin àwọn ọlọ́bàdé mi ò ní kó wá fucking jókòó ìyá ẹ̀ dẹ̀ fẹ́ jókòó nìyẹn o ò lè fẹ́ máa gba yìí kó fẹ́ wà ní social circle royal circle at the same time kó tún máa rókódó ìkànlẹ̀ máa fọwọ́ mọ́ ẹ fẹ́ jolo rẹ fẹ́ jẹ́ kínní kan ẹ ló kò kí n flow kó dídò kí n flow láàrin àwọn royalty yẹn bẹ́ẹ̀ yẹn o ànàgbàlagbà ló fowó roko ó sáré san YVF desperado mo mú ẹ mọ̀yàn ó níyàwó ẹ̀ lára ó ní lára bàbá fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ ó sì wà lórí fóònù mi gbogbo ohun bàbá everything sì wà lórí fóònù mi as he reported you as your principal tí mo jẹ́ àti ìyá ẹ ọmọ tó mú ẹ wá yálà ìyá ẹ pín lákù great grandmother ẹ bọ́sẹ̀ tí mo jẹ́ of course I have to listen to him wọ́n lé mi mo gbé wèrè wá mo dẹ̀ lọ́lọ́wọ́ síbí ló gbé wèrè wá èmi kò mọ̀ pé wèrè wà nù tíìmù yìí mo dẹ̀ já àtùpọ̀ ọmọ ẹgbẹ́ ni wèrè ẹ olóṣì ọ̀dọ̀ àwọn ọmọ ewé ló ti máa wá àwọn náà máa rí wúruwúru olóṣì ó dàbí shower shop ó mọ fruit tó máa ń pè ní shower shop láti tà ikùn àgbè olóṣì orí bó ṣe rí lánàá lórí burúkú dàbí àdìkù ẹrù àwọn ọmọ gadíṣù yamayama o rò pé wọn náà jẹ èèyàn ó bọ ọyàn ta ni yálà já ẹ ta ni bàbá ẹ ìwọ mú àlè ọmọ òfò ó fẹ́ gbé mi wo mo mọ̀ fi wo bàbá mọ̀ pé bàbá gan mọ̀ pé mo yẹn lọ lé yẹn pé mo yẹn lọ yẹn anybody wo máa clear anybody táwọn olórí bá yọjú bẹ́ẹ̀ máa clear wọn mọ́ ẹ kó lọ fucking respect ara wọn they are not on the same carcass with you. They should not bring shame to Baba's palace. FVA, like social media person, me personality. Ó ti yé everybody. Alo lórí TikTok, mi náà bẹ́ẹ̀, òun náà fine, òun náà jayé orí ara ẹ̀ bá pariwo ẹ̀ bá sọ̀rọ̀. She dey flow, ọ̀ẹ́fà wá ẹ̀ dey flow. Bitọ́ lọ ń tà wá sílá àti jayé yìí. Àmọ́ olóṣì ẹ̀, ara anointing tàwa orí támákìlẹ̀ yìí wá já lò náà. Olórí burúkú ọmọ ọ̀ràn kí ìrànwọ́ tó rẹ̀ yàn lọ bá èmi ìyá ẹ̀ tó máa ní ìyá wa. Mo wá tẹ̀ wá ra àwọn voice ẹ̀ ìyá wa. Mo ṣe ń pè mí nìyẹn bọ́ sí ọmọ abára mọ̀rẹ́jọ lórí burúkú tọ́ọ̀gì ọmọ àlè ò fẹ́ lóyún pa sínú ọ́fíìsì bàbá. Guys, ẹ fún mi ní love. I was mad, but I was able to control myself. Do you know, Baba credit me, Abike, the people in the palace said you did not say a word back. Because Baba called people in to give him the narrative. What happened? Because the impression that one actually had to talk along for Baba we were causing ruckus. Meanwhile, it was Tope that enabled Bosse. Láti ṣe nǹkan tó ṣe yẹn. They were friends. They were so close. They were so close. And you know what happened? As soon as I got off my car, Bosse was with Yalaje. Bí mo ṣe bọ́lẹ̀ báyìí. I was to meet one Kabiyesi Baba Mikan Lano. You know, one will not just go to the palace and you think you will go and be seeing Oni. Baba busy is a very busy person. As he ran jeta 2 days ago, this Emi àti Baba ẹ̀ wá ní pé Abike come to the palace. Nǹkan tí baby yìí ṣe ní jeta ó dálẹ̀ máa yẹn náà ni tó mú girlfriend ẹ̀ tira. She's a betrayer of all shades. Bó ṣe dálẹ̀ ara mọ́kàn yẹn náà nìyẹn tó gbé girlfriend ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní lọ ṣe ìkà fún ẹni yẹn. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ mí ṣe mọ̀ pé àwọn èèyàn kan sọ pé when you get to Rome you behave like the Romans. Jẹ́ ká rẹ̀ balẹ̀. Gbogbo ipò olórí tí gbogbo yín gbé sórí yẹn no be permanent position àtàṣílẹ̀ àti tọ́pẹ́. Ẹ sọ fún wọn pé àwọn kan rẹ̀ níbẹ̀ yẹn lánàá wọn sí bẹ̀ mọ́lé ni àwọn olórí kan ti rẹ̀ nínú palace yẹn rí. Beautiful regal. I'm sure they never could have imagined that they will leave that position someday. Shit happen, things happen. Nature ló máa take course ẹ. Kò sí nǹkan tí yàn ń lò láyé yìí tó ń lò lọ títí. You must humble yourself at all times. Fucking boy anybody. Àwọn wo lẹ fẹ́ ridicule? Tó bá lọ máa ridicule èèyàn, tó bá fucking ridicule ẹ kọjá nǹkan tí wọ́n rò ṣe mọ̀ pé wọ́n ló yẹ̀yẹ́ ara ẹ. Because olóyìnbó sọ pé it is the way you want to be addressed that you should present yourself. When you present yourself like a thug in royal robes, of course you'll be attracted to some kind of thugs. Àwọn miscreants. Ó ti yé yín. Àwọn máa bẹ́ bridge bí títí ẹ náà wá bá ẹ. Wọ́n ní rò pé ó wọ robe because ó ti present ara ẹ bí thug in a royal robe. It will attract your likes.
But when you learn how to give good approach, of course people would respect you back. Bójú ojú ọmọdé ni ó jágbà ní ẹ̀lẹ́ torí kẹ́ jẹ́ olórí kẹ́ gbé olórí kan sórí. Kẹ́ máa ṣe rádaràda sáwọn èèyàn, gross misconduct in public. And you think because you are someone's olórí. No. Baba is one person that will never tolerate any nonsense for anybody. That's why I love Baba. Tọ́n bá ti gbọ́ tán rí di òótọ́. Baba will say it as it is. They know. Lánàá gbà tá débẹ̀. Because I was hungry. Ó dàbí kí n mú ọmọ yìí kí n rún pa. I know my real self. Mo mú ara mi dáadáa pé the Abike that I am. Kò sí bàbá ńlá kú bá bọ́ ọmọ ẹni tó máa bá mi dánwò. Tó bàbá bá mi dánwò, màá gbẹ̀san on the spot. Want to talk of ìwo ló ṣe ọmọ ẹrú. Ta ló fẹ́ bálẹ̀ wo ló fẹ́ tó ló fọ́ba. Ṣé bó fẹ́ tí ara ẹ̀ gbọ́ ó gba àṣírí ara ẹ̀ ẹ̀sìn ọkọ ẹ̀ tó fẹ́ ṣe òun ló gbọ́ yẹn. Àwí kòkòkòkò lójú ọlọ́rọ̀ níbi tán kó gbogbo wa sí. Òun ló sọ ìtàn gbésí ayé ẹ̀ tó fẹ́ gbọ́ òun ló gbọ́ tí gbogbo àwọn MSC wà ń bẹ̀ lánàá. Olórí wèrè wo ló ń pè rẹ̀ káàkiri. Ibo ni palace yín? Ìlú wo ló ń jẹ́ jèsè nínú ibi tẹ́ kọ́lé sí inú pálọ̀ tí bàbá yẹn ń lò lórí ilẹ̀ ìwọ̀n plot yẹn. Bẹ́ẹ̀ ló lọ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn nílùú òyìnbó ló ní kọ́ máa wá joyè. Orí tí mo ya dákẹ́ mi náà yaba yín pákéjì ẹ̀ tó mo rí pé o ti coding o ti lọ sọ fún wọn pé ìlú tó ń jẹ́ jèsè àwọn náà wọn find out. Ẹ jẹ́wọ́ fún wọn ìlú tó ń jẹ́ jèsè kan lọ wọ bàbẹ̀ pé ṣé bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọba ní yín ibẹ̀ ní kẹ́tì lọ jẹ. Wọ́n ló mú mi rí bàbá eléjèsè fún wọn ọ̀dẹ̀ dúró dáadáa. Everybody there yesterday blamed bàbá eléjèsè. Pé bàbá eléjèsè. Abike tẹ jẹ lọ́wọ́ ẹ̀ tẹ lá lọ́wọ́ àgbàlagbà lẹ́yìn tí bọ́sẹ̀ bá ń ṣorí burúkú ẹ̀ bá má jẹ́ kó gbé yín kọlu olóore yín. Bọ́sẹ̀ ló máa ṣe pupa yín ló máa ṣe yín léṣe gbẹ̀yìn last. I look after him. Máa wọnú ṣọ́ọ̀pù mi máa gbá àwọn àtíkù àwọn cashmere bàtà designer nǹkan gidi máa gbé fún bàbá máa fún wọn lówó. Ìjọ tó lórí burúkú ẹ̀ ti dé lójú. I have known him for years. Ìjọ tó lórí burúkú ẹ̀ ti dé ẹlẹ́sẹ̀ òsì méjì olùṣe ọmọ sísí kan fún ọmọ játijàti ìkérègbè gbogbo yín dàbí gbogbo ẹ̀yin olórí 2x2 tẹ́ dàbí igi mahogany ẹ dàbí ìgbálẹ̀ tó fi ń já ewédú ṣaraṣaṣa lẹ rí máa kọ̀wé mi ní kí gbogbo sáìsì yín náà rí ńlẹ̀ tẹ́ bá fẹ́ prove small but mighty ẹ lọ prove sáwọn set yín. When you jam the mighty ó better kẹ́ra respect ara yín. I am not just 6 foot tall. I am tall with action. My voice goes a long way. I don't joke. I don't intimidate anybody because of my social media status. And that's why I love to play the fool when I'm outside. I allow people to step on my toes easily in me. So you don't feel because I've got some social media status, Mufa intimidate me. I would rather be the fool. Look at what you did yesterday. Everybody was shocked when Mama maintains tease me. You know what she did, guys? Let me give you a gist. So on Saturday, because she saw me, she notified Olori Buruku Elese Akere Onigbalẹ́yìn Abirun orí Facebook. Ó ti lọ sọ fún gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní update wọ́n bú mi she's in Nigeria. That is stalking. Stalking and harassment in the palace. You stalked me to that place. You harassed me. O monitor movement me. That's a crime on its own. Àwọn olórí tó wà ńbẹ̀ yẹn mo wo ọmọ tó pẹ́ yẹn pé so you ò tiẹ̀ ní gumption ò ní common sense. What are you guys feeling like though? What is this olórí title thing? How is it getting into your head? Ìlàkàyè yín dà. Ẹ̀yin mọ́mọ́ ẹlẹ́rọ̀fọ̀ wo irú bí tẹ̀yin ti wà pé bí tẹ̀yin wà má tóbi gẹ̀gẹ̀gẹ̀jẹ̀. Má gbọ́dọ̀ jẹ́ kókó ṣì títí ẹ̀ wá bá ibi tẹ̀yin wà yẹn. So now máa gbọ́ mi tí gbogbo kìíní yẹn ti lọ me I now sent everything to Baba pé wo ẹni pọ́n tún ti bẹ̀rẹ̀ ibi tí mo wà rí kú nobody knew I was even away mi ò ṣe show mi ò bọ́ta ṣe show in a long time but you know I was so pleased to see her pé tán bá sọ pé ojú àtúnra rí pé ẹni tá a ṣe lóore tó dì ní lọ́wọ́ mú tó ṣe ní níkà ṣé bójú ṣe tún máa túnra rí rèé. Ó wá rí mi ìwọ Tọ́pẹ́ náà tó bá jẹ́wọ́ ló ṣe èèyàn lóore tí mo ṣe bọ́sẹ̀ Tọ́pẹ́ ìyàwó bàbá ni mo ń sọ tí wọ́n wá fi ibi sú ẹ. How would you feel if you are not a double-faced person? I'm sure you must have heard from a few people that I brought her into that palace. You started frolicking with her. You befriended her.
It was this same girl that used to tell me everything you say about me some years back. I would sit on my own. She would say she saw you in US. She would say, oh, tọ́pẹ́ sọ pé, yèyé wọn sọ pé, gbogbo wọn náà máa ń sọ̀rọ̀ yín láìda. Mi ò kí ń mind àti Yálájé. Ó tẹ̀ ti gbóhùn Yálájé kan wá bá mi. She said a whole lot of things about a whole lot of you. Bẹ́ẹ̀ ṣe badmouth me. But I'm one person that mo máa ń rìn fearlessly pé ẹni tán bá bí pọ̀ rí ẹ̀rẹ́ nù yín. Ẹ gbà fún èmi Àbíkẹ́ face to face. Ẹ jẹ́ ń kíkẹ́ fún yín padà ká wo ẹni tó máa ní stamina láti lè survive nǹkan tá a jọ fẹ́ jọ gbá fúnra wa yẹn. But mi ò ń ṣẹgbẹ́ yín, mi ò kí ń ṣe ṣàwáwò yín náà. So I have to play it big. Mi ò ní jẹ́ kí irú idiot yìí kó wá kó sí. Àti ìyá pupa, ṣé ìyá pupa ni woman yẹn náà? Ó rojọ́ yẹn náà rẹpẹtẹ. Ó rojọ́ ìyá pupa náà rẹpẹtẹ. Ilẹ̀kùn. Ọmọ òṣì lọ́mọ játijàti ọmọ túlétúlé yìí. Ó máa ń ẹ́ńtà àwọn èèyàn náà gba information pa yín. A wá fi yín máa penetrate. You know? Social media climber ni. Àwọn social climber rather. Ó fẹ́ popular, ó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ òun. Ìyẹn girl burúkú ọmọ òṣì yìí. Akuru yẹ jó. Akuru yóò ṣì. Akuru yẹ tẹ́. Igi jábẹ̀. Ṣó ṣe rí bẹ́ẹ̀ mi tẹ́kọ̀ọ́ ṣe rí? Mo bá dákẹ́. Mo sọ nǹkan kan mọ́. Let me continue the story. So yesterday, I dressed up to meet up with to go to Ibolati and London. Mo ṣáà ní pé màá bá bàbá yẹn sọ pé mo ń bọ̀ o. Bàbá làwọn ti rò pé mo ti lọ nítorí mo ti ń halẹ̀ pé mo ti ń lọ sọ́nà Èkó, mo ti ń lọ sọ́nà Èkó. Wọ́n láwọn rò pé mo ti bá ti tèmi lọ. Àbíkẹ́ tó ti ń halẹ̀ pé mo ti ń lọ sẹ́kọ̀ọ́ because I haven't even been to that place in a while, guys. You know, I do say this, but mi ò ń dá wọn lóòótọ́ bá ń sọ gbogbo rubbish. Olórí burúkú ọmọ òṣì yìí. Òun ní informant tó lọ ń sọ fún gbogbo àwọn èèyàn pé bàbá ti lè bóyá Tọ́pẹ́ ló ń sọ bẹ́ẹ̀ fún. Who knows? Òun ló lọ sọ nǹkan yìí. This same Tọ́pẹ́ saw me at a party. I'm going to post the video. Where I went to honor this bastard Olórí burúkú ọmọ bọ́sẹ̀. Mo náwó mo nọ́ra ní party eléjèsè. I traveled all the way down. Get them money. Eléyìí tó ti wọṣọ yìí, eléyìí tẹ́rí yìí náà, mi ò lè sọ iye tí mo ná. This was the first time she came to Nigeria to meet eléjèsè. Ó ti ra aṣọ fún yàwó ìyálé. Ìyálé náà ló wá mú lọ́tà. Ẹ máa wọ̀nyàn tó máa ń fi, you know, smile gbogbo ẹ̀. Wọ́n máa warm up láti penetrate yín. And the moment they get in, they want to dominate your world and kick you out. That's the kind of attitude she has. Do you get? So, mo ṣáà wo òye gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé ẹ jẹ́ kí èmi lọ síbi tí mo fẹ́ lọ. Mo wá pe kábíyèsí pé bàbá pé mo ti dé bẹ́ẹ̀ o. Mo ti dé bẹ́ẹ̀ o. Ṣóyè yín. So bẹ́ẹ̀ mi ṣe pé bàbá yẹn pé ibo lẹ wà. Mo bá ṣe wọnú gate báyìí, mo kọ̀ rí Ìyálájé ni nínú mọ́tò. Ẹ mọ̀ mí náà. Mo ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí yẹn. Mo rí eléjèsè yìí náà nínú mọ́tò. Àgbàlagbà ni mi gbọ́dọ̀ máa tún nǹkan tí gbogbo yín jọ máa ń sọ. Mi ò gbọ́dọ̀ máa tún. Ẹ̀yin túlétúlé. Gbogbo yín lẹ ní lọ́wọ́. Gbogbo yín. So bí mo ṣe ń bọ́lẹ̀. Jẹ́jẹ́ mi tí mo rán bá tèmi lọ. Lẹ́yìn tí ọmọ olórí burúkú yẹn ti ń kọ gbogbo ẹ̀. Wọ́n lé mi gba back palace wá. Èmi gba back palace wá. Ṣe recording video recording. Kò ní dáa fún Yàlájà ìpínlákù Yàlájà ẹ̀. Àgùntàṣọ́ ló lè mi. Ẹni ńlá máa ń ṣe òun ńlá tán níwájú ilé ni mo gbà wọlé, mo tún gba wájú ilé bọ́ta. Wọ́n á tún kí mi tíjó tẹ̀yẹ. Nígbà tí mi ò balẹ̀ jẹ́ tí mi ò ṣe olórí burúkú irú bọ́sẹ̀ tó wá jà ní palace odidi Ọ̀nìrìṣà. Tó wá náyàn mọ́ palace, tó wá gúngò ní palace, tó ló máa pààyàn sínú palace. The same way bó ṣe sọ pé o máa fi ìbọn pa àwọn kan nìyẹn. Lọ́dọ̀ ní ọdún náà lọ́n tí mo bẹ́ẹ̀ wí tó sọ pé you will gun them down. Mo sọ fún ẹ mo lé bíbà yóò ń ṣe Amẹ́ríkà. Má lo gbogbo èdè wèrè tó ń ṣe bí èèyàn gidi. O gbóyìnbó, o gbọ́ Yorùbá. Anybody tó bá engage within 10 minutes. Wọ́n á rí how poor you sound grammatically. You're so poor, you're such a dullard. Olódo tí ó gbóyìnbó tí ó gbọ́ Yorùbá olóṣì akúrí adáyin ní ẹbọ́sẹ̀. Sọ̀bi tó máa ń wà lẹ́kọ̀ọ́. Wọnú inbox mi lórí Àbíkẹ́ Jagaban pé òkè bíbá ìlú máa wà. Àti kúrò nífẹ̀ẹ́. Jẹ́ ń pidán fún ẹ. Káyà já ẹ já. Èmi ló ná ọmọ mi ló ní pé because you are olórí. Olórí wo kò ní dáa fún pọ̀ rí àwọn tó fi ẹ́ jọ olórí. Olórí wèrè wo náà ń pè ẹ́. Olóṣì. Ìwọ ní yálé ẹ kó máa fò kébékébé wá sí pálásì Ọ̀ni. Ṣé pálásì ọkọ ẹ débi tó wá lánàá yẹn? Olóṣì. Ọmọkọ́mọ ọmọ ránù. Ọmọ disgrace adójútì ni ọmọ orí bó ṣe dójú. Ó débì kan lánàá àánú ọkọ ẹ dẹ̀ ń ṣe mí.
because Baba was really angry. Èmi kàn ni mo rojọ́ fún bàbá wọn tó wà around ni bàbá lọ ṣe findings lọ́wọ́ wọn pé ẹ gbọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ bí ilé ni. You know, Baba was asking them pé I want someone to give me a true narrative of what happened here today. And everybody started telling Baba because àwọn èèyàn wà shocked pé èmi bí ṣe burú tán ti rò pé Abike máa sọ̀rọ̀. No, I don't mess with my steez when I'm in public. Kó lọ jẹ́ mo lọ kún ìyá ẹ̀ wọ́n kan náà àbí tí ò sí kámẹ́rà. Wàá mọ̀ ọ̀gá ẹ̀ lọ́gàá ẹ̀. Wàá mọ̀ pé wèrè ju wèrè lọ ṣó ló ṣí èrè ò tí ṣí èrè wàá jáwọ́ ọjà gọ́gọ́ wàá ní ìwòwò ọjà máa kókó wàá já bra ẹ̀ wàá ṣe mọ̀ pé o ti wọ́ wèrè. So when you were dealing with me, giving them information about me, saying things that were never true about me, tó ń gbé fọ́mọ lórí burúkú oníka mẹ́sàn-án onídòkúdò yẹn tó ń pòsì gbogbo ẹ̀kiri ń pa mi. Saying Baba said this. Now listen to what she said, guys. Listen to what she said. As soon as I got off my car, I saw her in Yalaje. Yalaje wambe. Edemope no carry. Enabler of bullshit ni. I don't talk to any of them. Me on sure any. Tabati le joko kaya bosi kaya bate yon jẹ́ kẹ́ lọ ma fa blogger lówó ma sanwó aburú lórí àwọn èèyàn. Kíkà má ba kàyín tọmọtọmọ. Èmi ò kí n bá kà ṣe mi ò bá kà tó. Ẹni bí ní ohun tá bá lọ́wọ́ yín dọ̀tí gbogbo yín. Ọlọ́run ló mú yín ló jẹ́ ká àwọn àṣírí kan wà lẹ́bi tẹ́ ti ń jẹ́wọ́ pé yín lẹ gbé voice mi fún blogger lẹ ń kó gbogbo ẹ̀ fún wọn lẹ ń rárá bú fún mi. Ó di ọdún 8 lẹ fi sọ pé mo gbé wòwò ọba síta. Bí n bá gbé wòwò ọba síta bó bá jẹ́ lóòótọ́ ṣó yẹ kán sì gbà mí wọrú bẹ̀ yẹn kán ṣàpọ́nlé mi. Àwọn ẹni bí ìkànnì abatẹni jẹ́ afọwọ́lógo pa kí bọ́tí yín bá lè tàn níyín. Ọlọ́run ọba tó dágún ló máa ń fún láṣọ ró. Ẹ má bínú orí anybody tẹ́ bá fẹ́ gòkè. Lágbájá àtúpẹ́ tó yàn. Oníkí títí ẹ náà má tàn bàbá kọ́ bẹ́ẹ̀. Bá a sì kọ́ bẹ́ẹ̀ yánú náà títí ẹ lò kó fi ríran inú òkùnkùn tiẹ̀. Bí ilé ayé ṣe wà ní ẹ má torí pé àtùpọ̀ lágbájá tàn ó tàn ju tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá gbárùkù tí ẹ lè lò lógo nínú inú ẹ̀ kẹ́yìn náà fi jẹ́ èèyàn kò ṣe kẹ́ lù pa. Do you understand? Now, ẹ máa gbọ́ o. Bọ́dẹ̀ ṣe rí mi tí mo rí Ìyálájé. I didn't say anything to mo dẹ̀ rí eléjèsè yẹn náà gbogbo wọn wà ní bus. They were all about to go to that event. Èèyàn ló ń joyè bí tí bọ́sẹ̀ ti jà yóò bá dé onídé jẹ́ ó constitute nuisance. There was a lady tó fún lóyè lánàá Sunday. Tí bọ́sẹ̀ wá bá gbogbo jẹ́. So they had the installation party. Abi coronation, whatever. And they had a coronation party in the palace. Mitomati jẹ́ ìwé já gbogbo ẹ̀sìn wọn lórí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ fún party ní main hall. So wọ́n pè wèrè yìí o. Ẹ bèrè pé yálé ẹ̀ dáhùn ọkọ̀ yálé ẹ̀ but that one is so reserved ọmọ Jẹ̀bú ni. Ẹ lè róbìnrin yẹn kó máa fò káàkiri fòròfòrò. Eléyìí ló fẹ́ ṣọ̀rẹ́ gbogbo èèyàn penetrate everybody. Bọ́tẹ̀kù wífẹ́ yẹ bọ́tẹ̀yẹ wífẹ́ kú. Ìwọ ló mẹ́ni tó ń sọ̀rọ̀ mí bí. Ìwọ ló mọ̀ pé Yakupa sọ pé kiri kan pa mí. Ìwọ ló á gbé story gbogbo yẹn. Gbogbo story tọ́pẹ́ náà máa ti wà lọ́wọ́ ẹ̀. Èmi Abike mo máa fẹ̀yìn tìní tí mo máa wo ẹ̀sìn yín àtẹlẹ́yà yín. Ọmọ tí mo mú wá síbẹ̀ ni ẹ. Gbogbo ẹni tó bá rí pé ó ṣe mí níbi tán gbé ẹ mọ́ra tán fi ẹ́ ṣọ̀rẹ́. Ojú báyìí náà máa ń láwo fi ń gbọbẹ̀. Ojú èmi Abike ni máa fi wo ẹ̀sìn yín àtúbọ̀tún yín tẹ́ máa ṣe sí ara yín kọjá nǹkan tẹ́ wò. Màá wá rẹ́rìn. Màá wá sọ pé over yóò dùn. Ó ti ṣe fún wọn náà. Rọ́bà mi. So as soon as she cited me, my staffs were with me. Oloshibi náà wà pẹ̀lú mi. 4 of us were there. As soon as I got off the car to walk in through the main gate, which is the last gate to the main building. Sherry bomo ìṣeré mi báyìí ọmọ olórí burúkú yìí. Ó kàn náwó sí mi báyìí fún Ìyálájé ni. Eléjèsè náà wà bẹ́ẹ̀ ó báyìí. Òun nìyẹn. Ó ṣe bá Ọlọ́hun nìyẹn. Ó ní òun nìyẹn. Ó ní wèrè ẹ̀ ló ń lọ yẹn. Ṣé mọ̀ pé mo ti gbé mi tí mo wọ white aṣọ àlà tó lórí burúkú oníyanjú olóòṣì ọmọ òfò ọmọ alábàwọn alábìlù ọmọ ìrankíran ẹlẹ́dẹ̀ ọmọ ẹrọ̀fọ̀ ọmọ tí nǹkan kan òbí ọmọ ṣẹ́ni ẹrú mi tí mo mú wá jayé tí mo ní wá tọ́ díẹ̀ náà láwò tó lórí burúkú ẹ̀ gbé páìpù sí bí olóòṣì ó lo páìpù títí kò tó yọ ó sì ó wá ṣẹ̀ṣẹ̀ lọ gbé tọ́nẹ́ẹ̀lì ó ní kán bóun fi gbọ́n lálọ́ lé olóòṣì kán lè rí páwọ̀ láyọ̀ lára òun náà ẹni tá a pè wá jẹun tó lóṣì ẹ̀dínní lọ́wọ́ mú. Ló bá níwèé rí ẹni ló ń sọ bẹ́ẹ̀ fún Ìyálájé.
I saw both of them, but trust me, guys. Mo pretend they pay me a I held my purse, chest up, with my shoulder high, and I started walking towards the palace where I was going. She was following me. She was practically shouting, Abike, Aṣẹ́wó, Aṣẹ́wó kí ló wá ṣe bí bàbá lọ́wọ́ fẹ́ rí ẹ mọ́, bàbá lọ́wọ́ fẹ́, ta ló invite ẹ, ta ló pè ẹ wá síbí. You know, she wanted to satisfy Olórí burúkú ọmọ kárí tó wà lórí social media. That was what this bastard did to me yesterday. Everybody saw her. I kept mute because I had to maintain my steez. Show me your friend and I will tell you the kind of person you are. Everybody in your circle are all piggies like you. You bitch. Any professor, clinical doctor, what, doctor, shitty, whatever it is. Tell no, what you're calling. The batting billion, you're level for Nico man. A color, color. Look, Barbara, she followed me from that first gate into the last gate. Palace. Aṣẹ́wó, kò ní dá fún ẹ, Abike dúró dè mí, kò ní dá fún olóṣì, olórí burúkú bàbá láwọn ò fẹ́ rí ẹ, kí ló wá ṣe ń bí, ṣebí wọ́n ti lé ẹ, ta ló pè ẹ wá síbí, ta ló invite ẹ. Gbogbo ẹ ni mò ń gbọ́, mo wá ṣe bí ẹni pé mi ò gbọ́. Mo ń lọ rántẹ́sẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni mò ń gbọ́. I maintained my steez. Everybody saw her. The palace guards, the security heard her. Àwọn nílùú tó wà lẹ́nu ọ̀nà tá máa gbà wọlé gangan. Àwọn yẹn ṣe ní káwọn máa lùlù fún mi báyìí. Kò ní dáa fún ẹ ọmọ bá àbí kí náà pè ẹ ò ní ṣe oríire wá ṣòfò ní ẹni tó rán ẹ wá. Ẹ filẹ̀ mo máa fucking block yeah, you're fucking crazy. Ìwọ lórí burúkú classy motherfucking bastard idiot. Ẹ bá mi gbé kíní ẹ̀sìn bí olóṣì olórí burúkú ọmọ bá Ṣẹ́gun bẹ́ẹ̀ náà dẹ́dìran. Kò ní dáa fún ẹ, you are mad, you are crazy. You've gone mad. You idiot. Orí ẹ burú. Olóṣì ọmọ ọ̀ràn kí ló ara yìí tá ń sọ náà lélẹ̀. Wọ́n rán ẹ wọ orí ẹ burú. Ọmọ orogun tí ọmọ ṣẹ́kọ̀ olóṣì. Ó block ìyá ẹ̀ dànù. Next time you don't come here. Asshole. Wọ́n máa rán wọn wá ní now. Tí mo wọn àwọn delegate wọn lélẹ́yìí. They are syndicate. But mi ò ní tìjú, mo ti ready fún war. Màá fún àyìn yabẹ ṣe ń gbé wá màmá sáàbù yín. Bí ọmọ ìṣe bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé mi rè o. Ló ń pariwo gidi, so people started looking at her pé ta ló ń báwí. So Oloris was right after me, just behind me. Oloris ń tẹ̀lé mi. Oloris wá ó wá débi kan. Oloris tẹ̀lé mi, the other girl náà tẹ̀lé mi. My driver was in the car. So bó ṣe ń tẹ̀lé mi tó ń pariwo aṣẹ́wó aṣẹ́wó olóṣì ta ló pè ẹ́ wọ́n ní wọ́n fẹ́ ṣe tipa náà fi ń fọ́kọ. Ẹ máa wo olóṣì olórí burúkú olórí fowó roko aláìlójú tí aláyé bàjẹ́ ọmọ àlè tó fowó ra kódó tó fowó fárúgbó tó lọ ṣiṣẹ́ kíá tó ṣe gbogbo ẹ̀ mọ́ máa rìn dìkírí. Àwọn tèmi náà gbowó sákàùntì ẹ̀ tó fi ń ta mọ́tò náà. Ọ̀dọ̀ wa ló ti rí gbogbo owó fi ṣọ́tò mú bá ọ. Ó ti yé ẹ, ó rí nǹkan jẹ lára wa gan, mi ò kàn fẹ́ bẹ́ gbogbo ẹ̀ tán fún ẹni mo mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo máa ń gbójú ni. Without me, you are nothing. That's why I told you to give me a bit of insight into your past before you met me. Allow me to see your pictures, your company, your achievements. Give me a bit of snippets. For me, snippet to pass. Pass the láyé jẹ́ kí n kò wo díẹ̀ jẹ́ kí sọ̀rọ̀ gbé mi ìwọ ọmọkọ́mọ tí nǹkan kò bí wọ́n tó lóde Nàìjíríà in over 20 years èmi wá mú ẹ lọ ló wá sọ̀rọ̀ ẹ dóge ló wá jẹ́ mi ló fẹ́ máa fi pa. The reason why I'm going to expose you is if anything should happen to Oloris in that hospital wọ́n á gbé ẹ àṣàpàyàn ó pààyàn sínú palace wọ́n á gbé àṣpọ̀ òṣèyàn léṣe. Ó rí bí mo ṣe ń wẹ̀ bí ọdẹ ṣé mo wá gọ̀ ní ní ògọ̀ mo fẹ́ kó ṣe irú ẹ̀ sí àgbáyé tó ṣe yìí ni man. You know, you people are just saying I'm patient. Ọ̀rọ̀ Olúwa ju tẹ̀dá lọ. You think if I had slapped her or beaten her for Oloris, you think pé màá rẹ́nu ọ̀rọ̀ lẹ́ni? Mi ò ní rẹ́nu ọ̀rọ̀. Mo kíyàn rọ́jú, mo rọ́jú gan. I kept quiet. Now,
èèyàn lọ pa sínú palace àbí èèyàn kan lọ ṣe léṣe ní mi ìmọ̀ bóyá náà ṣe èèyàn kan léṣe sọ́dọ̀ Aláàfin ní gbogbo wọn gbé káàkiri lọ́dún ṣé tó bá ṣe èèyàn léṣe síbẹ̀ yẹn àbí kó pààyàn síbẹ̀ yẹn ṣé ohun tá à ń wí yìí la máa wí mo lè sọ èmi ni mo lè wí èmi ẹnu mi gbọ́rọ̀ olórí ẹni tó mú ẹ débẹ̀ àwọn wo ló fẹ́ ṣọ̀rẹ́ wọn nínú ibẹ̀ tí mi ò ní fojú kan náà jọ wo gbogbo yín ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹ̀yin onídọ̀tí ẹ̀yin desperados mi ò fọ́kìn mọ̀ ìyá ẹ̀rí mẹ́ mi ò fẹ́ kí ẹ mi ò fẹ́ mọ orú ẹ mọ́ láyé mi mo wọ́n mo bá àbúrò mi yìí jà pé tó máa fi kú ó wà lára àwọn ìdí tí mo ṣe kí n fẹ́ meet àwọn fans mi ní because ó enter mi ni pé kí n ṣe é lóore àbáramóore jẹ ìka bátẹni jẹ́ ẹ̀dádẹ́ ni ẹ̀ so you see ló bá ń tẹ̀lé mi bẹ́ẹ̀ ló ń pariwo yẹn gan ni Abike so olówó síbí náà bójú wẹ̀yìn pé má wulẹ̀ face àǹtí mi èmi ni kò face èmi ni mo introduce ẹ sí àǹtí mi èmi mo introduce ẹ sí Yèyé Bẹ́wàjì face èmi gangan bọ́lá síbi ṣe sọ bẹ́ẹ̀ fún pé èmi ni kò bù because ọmọ yẹn find it so disrespectful pé ẹni yóò mú ẹ rí oore ló ṣí ẹ èmi ni mo dẹ̀ mú ẹ lọ bá do you understand mi ò sọ kankan so as soon as I got on the staircase bí mo ṣe ń gbẹ́sẹ̀ 1 2 3 the staircase should be about 5 or 6 mi ò bójú ẹ̀yìn o kẹ́lẹ̀ mọ́ mi ò ṣàmọ́kẹ́ ó pariwo yẹn bẹ́ẹ̀ mi ò dẹ̀ sọ kankan because mo ti fìgò mi sójú mo ti wẹ́gẹ̀lẹ̀ mi bí ìpàkọ́ ògbọ́sùtì pé igbe bóyá ti fi nǹkan kan yá ẹ̀ ló ṣe ń sunkún ló ń gbó mo dẹ̀ ń lọ́n tèmi ṣòye yín ṣẹ́rí bá ṣe máa bí a ṣe dé ẹnu brown door yẹn tán máa open yẹn báyìí ó kọ̀ wọ́ lọ́wọ́ síbí padà ni ó kọ̀ gba ojú ọ lọ́wọ́ síbí ní gbọ́là gbáà tí mo gbọ́ báyìí mo kọ̀ bójú ẹ̀yìn ni mo ní ọlọ́sibí ni yé àti mi ó gba ojú mi mo ní gba ojú ẹ̀ padà mo ní gbá tí ẹ padà not that I wasn't boiling I was boiling but kí ni ká ti gbọ́ kí n wá bọ́ta kan wá sọ fún bàbá pé Àbíkẹ́ ọmọ táwọn nù yín kìnnìkan because ọlọ́tẹ̀ làwọn yẹn abatanijẹ́ làwọn yẹn bọ́ ṣe máa bàtà èèyàn kan jẹ́ káwọn lè fi dìde ni wọ́n kàn ṣàsọ mi lórúkọ wọ́n pé nù ọjọ́ tí mo ti ń fàwọ̀ jẹun kò fọ́ lọ́wọ́ mi rí ìwọ̀n tẹ́ ẹsẹ̀ mi ò ní fún yín so ó kàn gbé gbajú fọ́ lọ́wọ́ síbí ní wọ́lá lọ́rọ̀ kan ṣe ń gbọ́ mi ọmọ yẹn wá pariwo ó gbá wọn lójú bó ṣe ní màá gbẹ́ ìwọ mú òṣì olórí burúkú aṣẹ́wó ìwọ aṣẹ́wó àbí kí aṣẹ́wó who the fuck are you ìlàjẹ ni kò gbóyìnbó kò gbọ́ Yorùbá you just need to engage her for 5 minutes long 2 minutes then ẹ mọ̀rú dọ́là tí motherfucker olùṣí stark illiterate tó ṣe bí alára olùṣí á máa sọ̀rọ̀ bí ọ̀sán yín àwọn gbẹ̀sà ló bá gbé gbàjú fún ọlọ́wọ́ síbí got into the palace ó bá àwọn ẹmẹsẹ̀ dìde pé irú kí lélẹ̀ àfin wà fún gbogbo èèyàn ní kò sẹ́ni tó ilé gbogbo èèyàn níbẹ̀ ẹ̀yin tẹ́ ń ké lórí social media ẹ̀yin tẹ́ bá bẹ̀ jẹ́ tí mo bá wípé borúkọ bàbá jẹ́ in the past ẹ̀yin lẹ́sìn ń sunkún dọ̀là tẹ́ èyí làwọn bí olórí burúkú ẹ̀ sáwèrè olóṣì ọmọ akówárapá ẹni tí mi ò dá lóhùn mọ́ wèrè ìyẹn tó ti ṣe èrè tó máa ṣe èrè wọ sàárè gbogbo yín mo rí pé ti lọ gbé fúdà pé mo gbọ́ pọ́nlẹ̀ sọ pé Àbíkẹ́ náà mo ní kàn sọ fún pé bàbá ńlá kú bàbá ẹnìkan ò tó bẹ́ẹ̀ kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ mi ò rẹ́ni tó tó bẹ́ẹ̀ ibi tán bá ti dánrú ẹ̀wọ̀ ilẹ̀ á béèrè lọ́wọ́ wọn lójú ẹsẹ̀ wọn ní tó bẹ́ẹ̀ àánú ojú oúnjẹ kan tọwọ́ bọ èèwọ̀ ìbẹ̀rù bójó kò ní jẹ́ kéèyàn kankan tọ́ka nírò mọ́lẹ̀ ẹ má ṣeré kéré ẹ dá padà ọmọ ẹsà bọ́ọ̀dù ní ọ̀dọ̀ ẹsà bọ́ọ̀dù ló ti wá ó ẹ̀ńtà wà ní ọmọ ewé lórí burúkú yìí just like olóṣì ẹlẹ́sẹ̀ kẹrẹ́mbùtù ìdókùdò àdó àbànà àwọn ọmọ òfò tán kú lórí social media àwọn onídọ̀tí ẹ rí mi èmi tẹ́ pé mi ni mò ń yọ̀ lẹ́nu gbogbo bí tẹ́ ẹ ti fẹ́ nu bú wa tá à ń sọ́njọ́ sí tẹ́ni má sọ gbogbo bẹ̀lẹ́ gbá àwọn ọkùnrin máa pọ́pọ́ olórí burúkú aláṣọ pípa àwọn ìyá alájà yín lọ tẹ́ ti lọ kúnlẹ̀ tẹ́ wá ń ṣe bàbá yín lẹ́nu inú mi dùn èmi ni mo win kò ń ṣe àwọn tí yín lè ní Àbíkẹ́ máa lọ ra gógó fún àwọn tèmi tẹ́ ẹ búlẹ̀ máa fẹ́nu gbolẹ̀
lè máa ṣe bàbá yín ṣé bí mo sọ fún yín pé àwọn ọkùnrin máa pọ́npọ̀ great grandfather ìkùnrin máa pọ́npọ̀ bàbá yín ni wọ́n jọ sí ẹni bẹ́ẹ̀ kọ́ ìjẹ́ àpadà wá ṣe bàbá yín èmi tí mò ń rẹ́rìn náà ẹ jẹ́ parí ọ̀rọ̀ mi ló bá gbé gbájú fún ọlọ́wọ́ ṣí. I was mad. Mo wo left and right. That inner me said, AJ, maintain your calmness. Maintain your steeze. Don't say anything. Don't say anything. Mo kò wọlé ni. Mo ní lọ ṣe máa wọlé bọ̀. Ọmọ yẹn bá wọlé. Ló bá tún sáré wọlé wọnú palace. Ló pariwo fò. Ló pariwo fà. Ló ní ẹgìnì kan. Olóṣì. Gbogbo bí tí waiting area bàbá. Ó ti dá gbogbo bẹ̀rù. Àwọn èèyàn wá ń wò. So there's a man yẹn wá pull lọ́wọ́ ṣe wípé bàbá ò tiẹ̀ sí ń bẹ̀ pé but this is a day téèyàn kan ń ṣe oyè ọjọ́ ẹ̀yẹ ọjọ́ ayọ̀ ẹlòmíì ni olórí burúkú ọmọ yìí ló lọ bá bẹ̀jọ́ ọmọ ọ̀rọ̀ kí wọ́n tó ń pè ní Bọ́sẹ̀ Kóìkì aláyé bàjẹ́ nǹkan tó ń bí pọ̀nrín máa pọ̀pọ̀ bàbá ẹ̀ rè kó dánwò l'Amẹ́ríkà kó má ṣẹ̀wọ̀n káyé ẹ̀ má bàjẹ́ kó má bà tiẹ̀ jẹ́ olórí burúkú tó bá ní criminal record ṣé yàlájà ẹ̀ ìwọlé wà kó ló fẹ́ dénú ibẹ̀ yẹn lénìí ṣẹ́ríbi tí wọ́n ti jókòó sí tó ń gbé ọlọ́wọ́ síbí jókòó táwọn èèyàn ń tà láti àtẹ́ǹdì sí pé ìwọ jókòó ìwọ má wọ́rì ó kọ̀ gbà bí ọwọ́ right yẹn Tọ́pẹ́ yọjú ìyẹn ìyàwó bàbá ibẹ̀ ni mo ti wà pissed pẹ̀lú àwọn yẹn olórí lẹ́pẹ́ra yín Tọ́pẹ́ ó fi Regal Majesty or whatever tó fi síwájú orúkọ ẹ̀ ó fi síbẹ̀ àpọ́nlé ara bàbá là ń bù fún gbogbo yín kò ń ṣe pé èèyàn kankan little sí yín in any form. Mind you, everybody will side chick at some point. Mother and wife to somebody else somewhere else before you got there. Your sudden position should not make you arrogant. It should not make you lose your decorum. When you saw that she slapped somebody, assaulted somebody in Baba's palace. Kilo ye koko ṣe tó bá jọmọ ìyá mi ni ma push it out. Tọ́pẹ́ mu bàbá ẹ̀ mi mọ̀ tọ́jọ́ lọ sọ bó ṣiṣẹ́ ó kọ̀ tún yọ báyìí padà ni. Sharili yíyọ tó yọ padà we have about 20 people sitting down. She just went straight to where Olowo Shibi was sitting down again, gave her, ó catch ọmọ yẹn unaware ni. Ó kọ̀ tún fọ́ ní etí ní ball. Another one. Ó kọ̀ tún gbé gbàjú fún Olowo Shibi ni ó lọ because there were people in between. In fact, mo fẹ́ lè sọ pé mi ò mọ̀ Olowo Shibi ó gọ̀jẹ̀ láì because tó bá jẹ́ èmi mo sọ fún wọn pé Ọlọ́run má jẹ́ ká rí èmi ò mọ̀ bóyá palace ni o ká ṣáà má rí ni ká má gbàdúrà. How dare you assault someone nínú ààfin tó bá ipò ọjọ́ ọmọ lẹ́lẹ́ ọmọ ọ̀ràn kí ló rẹ̀ èèyàn bí ẹ lóòótọ́ wọ́n wá gbé ẹ lọ later wá lọ má bẹ̀bẹ̀ because she's too Baba should banish you from there. Àwa tẹ fẹnu bó tẹ pè lórúkọ tẹ parọ́ mọ́ àwa ò ṣerú ẹ̀ rí bó ṣe gbé gbájú mi fún Olowo Shibi báyìí bọ́lá Olowo Shibi almost fell. Mélòó lára ẹ̀ bọ́ sí olórí burúkú dáńkù mí ní ṣé wọ́n pé ẹ̀yin fẹ́ rí nǹkan sọ sórí pé mi ò wá pretend mo sọ nǹkan tẹ́ ṣe torí mo fẹ́ káyé mọ̀ pé ìwọ Bọ́sẹ̀ Kóìkì eléjèsè tọ́ọ̀gì ní ọmọ ọ̀ràn kíran ní ẹ ò rí èèyàn bí ẹ ò rí lé ò rárá ìyá gidi ti jáde ò rí bàbá gidi bí ẹ tó bá réyàn gidi bí ẹ tó rẹ́bí bí ẹ ni no matter nǹkan tẹ́ gbọ́ Olowo Shibi lọ sí court gbé mi lọ sí court orin tí máa ń kọ fáwọn èèyàn ní gbogbo ìgbà pé rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o rántí ibi tí wọ́n ti bí ẹ àti ilé tó ti jáde wá rántí ọmọ ẹni tí ìwọ mi ṣe o. Ó kọ̀ gbé gbájú mi fún ni àǹtí Zaccheaus ní orí ìjókòó right there. Ó gba àwọn ẹmẹsẹ̀ wá gbá wọ́n wá mú sóníkọ́ fòun lẹ̀ oníkíní kan olóhùn kíá olóhùn álù ẹ̀ àmú àwọ̀ Olowo Shibi pé ṣé àrìndín ní ká pé léyìí or what? Ó mú gèlè orí ẹ̀ kó múlẹ̀ kọrun ẹ̀ kó tọwọ́ bọ̀ kó já para kó mú gèlè orí ẹ̀ kó rí dànù.
No what's now when you go grab the blouse. That is more, you know, because more imagine yeah. People were mad at Oloris. And almost all the women sitting down there were saying, Kilo deta le gbatin yin pada. All the men too were saying, Kilo de to dake. Omo yi yare lano nínú palace. And this same girl Tope embraced her right in the palace. Tope came out. You were Tope to run the NGO. Where is your empathy for humanity? Let me ask you, Tope. You call yourself a regal, whatever you call yourself. What comes first? Your empathy for humanity. But because you knew about it, Tope. I will say this. I told Baba, I'm really mad at all of you. You knew about it. You cannot fake to be one personality and then be, you know, doing something else behind the door. If you claim that you are working towards the development and growth of humanity as a whole, why would your fellow woman, do you think that lady you guys beat up there is a regular person? Her father's name rings bell more than most of any time intimidate and bang. To bajepe je kata ni baba bosse baba Olowo Shibis Olusegun Odebami, the super ego mathematician. Tani fucking father bosse at Jai Obi. Rather than you, Tope. That's why I look at you in the eyes yesterday. Right. I look at you in the eyes to ask you a question that, so you chose to rob the head of a suspect of that criminal while you threw a victim out and intimidated and humiliated her the more right in the palace. That's so inhuman, uncalled for and unaccepted. Come on. There should be equality amongst us. Ibita beru. Ono bomo. Yiyi loyi. Le wambete wanye. Awon kan ti wambete wanye ri lana won si nbe won le ni o ti deni itan. Iru e le yi kun anybody. Ìwà tẹ́ ẹ bá sílẹ̀. Mo like baba. Wọ́n sọ̀rọ̀ lórí àkọ́kọ́ ńbẹ̀ yẹn lánàá. And people were still talking nice about her despite Nkota and Sobe. People were still talking nice about her right in the palace Olori Zainab. People were still saying nice things about her. Even their messer was saying, yes, one woman found no you watch them humiliate your fellow woman. You think she was a servant or Omeru? No. O man wa síbẹ̀ yẹn dada, o man wa kí bàbá. Ọmọ eleniyan ni, eleniyan tí bọ́sẹ̀ pín lákùn yálà ya bọ́sẹ̀, ìyàwó elégese. O èèyàn tí ò rí fi sọ̀rọ̀, Olowo Shibiri fi sọ̀rọ̀. You were mean. And as soon as all of you did what you did, you notified the social media as well. And then that bastard of a girl put up an update. Where you lori e ṣe dada leni, ṣe dada. Ẹ má jẹ́ arrogance gbé yín wọ̀. Àwọn kan ti lò gbàrí ńbẹ̀ yẹn lánàá, wọ́n ti dẹni tán. Wọ́n sì ń bẹ̀ mọ́ wọn rí gbà wọn lò pẹ́. You watch your fellow woman humiliated, dehumanized right in front of you, Tope. And you watch that and you rub her head. I saw you take Bosse into the inner chamber while you asked that Olowo Shibi should be thrown out. You attach it and throw them out, throw them out. Àwọn kan ti lò gbàǹbẹ̀ yẹn rí wọn lò pé wọn rí lò dọ́jọ́ alẹ́. Ìgbálẹ̀ yí padà for anybody. Kò síbi tẹ́ wà téèyàn kankan ò lè sí ńbẹ̀. Let humility be your watch key, your watchword first. Don't allow people like Bosse to make you irrelevant in the society. That's why Baba was very angry last night. This girl was rude to me. Who is your girl, Shade? Tani girl, eh? That woman you see there is 47-year-old. You came back to the palace to ask her to say sorry to you. You beat someone and you are controlling how she cries. That's someone you humiliated right in the palace. You dehumanized her. You used Bosse to dehumanize her in the palace. You knew and you are still calling the security to come and throw people out. In such situation,
as an NGO, conventional, in such situation, wa kọ́kọ́ gbèrú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ gbé sí corner. Wọ́n ní olórí Adérónkẹ́ obìnrin ni. She was begging Olowo Shibi because she knew the implication of this if it should get to the general public. But then, àwọn tó ṣe ẹ̀yin tẹ́ ṣe náà ni ẹ fẹ́ fi humiliate ẹ lẹ ṣe lọ gbé fọ́ọ̀mù òṣì tẹ́ ní kó put down update yẹn lẹ ṣe lọ ní pé kó lọ kọ́ síta. As soon as Olowo Shibi was beaten, 2 minutes after, Dorcas posted it on her wall that Olowo Shibi has been beaten and dehumanized in the palace. How did it get to her? How did she make that post after you dehumanize someone? And I was trying to tell you, Tope, you were wearing a bold face because it's Abike, you don't want to see her, or what? And let Baba know, pé tẹ́ bá try me. I'm telling both of you. Maintain where they put you. If you come back for you, swallow no man show me see. Àwọn situation kan máa wà tẹ́ bá rí pé èèyàn tó ní ṣe pẹ̀lú bàbá ni ẹ pull out. Ẹ wá ẹlòmíì a neutral person tẹ́ ẹ jọ ní any rivalry whatever tó bá wà ní orí yín to go and address the situation. Not you Tope coming out being so rude, so arrogant, telling people to bundle the victim that you dehumanized out, and then you rub boss's head and you call yourself Lenny Tony NGO. Oh, the feka when your mother say NGO. Oh, the record dehumanize obìnrin ẹgbẹ́. For no reason should anybody give anyone a physical attack. Èèyàn lè fẹnu búyàn tó bá pẹ́ kọjọ́ ń fẹnu búra yín. Bó rí pé wọ́n fọ́ nǹkan mọ́ lórí eléjèsè náà nà pa. These are your people tó pé èmi mo mọ́mọ́ tó ń bá ṣọ̀rẹ́ yìí wá. Oh, Mori, èmi ò ń ṣọmọdé, I'm over 50 years old. Èèyàn kan kí pa òun má gogo lẹ́nu. Mo ti wéye ná, bó bá tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ máa tún sọ mí. Ó wá pèrè lẹ́ni tó ń ṣe NGO. Ó wá mú ọmọ yìí lẹ́yìn tí ẹni kí bọ́sẹ̀ ń nà ó ya gbogbo aṣọ ó bẹ̀rẹ̀ sí ní ó fọwọ́ di aṣọ ẹ̀ mú ni. Mi ìdẹ̀ mọ́ wáì tí mò ń sọ fọ́mọ yìí pé gbá tiẹ̀ padà ọmọ bíbí rẹ̀ nìyẹn ó láǹtí mi ó ní mi ò ní gbà padà. Ó ní tó bá jẹ́ ta ló fi bá mi ṣe ó ní màá gbà padà màá nà màá yaṣọ yìí ẹ̀. Ó ní bọ́lá àfin bàbá mi àfin Ọ̀nìrìṣà ó ní mi ò ní fọwọ́ mi kàn. Ó ló pé òun kó gbá òun létí lẹ́ẹ̀mẹ́wàá tí bàbá máa fi gbọ́n pa ẹ̀. Ìwọ Tọ́pẹ́ ibo ni human feelings ẹ wà. Ó wá rí pọ́n di ó wá tún wá form face. Come on. A lè káyọ̀ olórí tó ti lónú ibẹ̀ yẹn o. Tán beautiful, tán elegant. Bá ṣe wáyé pamari la ṣe ń rí. Àwọn kan wá wọn dúró wọn pẹ́pẹ́pẹ́. Àwọn kan wá wọn dẹni tán. Ó lè jẹ́ bá ṣe kọ́ ló lè já fọwọ́ fà. Ẹ lọ ṣe pẹ̀lẹ́ ṣe mẹ́dọ̀. Ẹ̀dẹ̀ ńlẹ̀. That's bad. Ẹ dehumanize ẹ. Ẹ tún wá rìkọ́ọ̀dù ẹgbẹ́ fún social media. Lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ nà tó ń bẹ̀ tí bọ́sẹ̀ ṣe nǹkan tó ṣe. Ọmọ olórí burúkú yẹn update pé she has been dehumanized pé you told her that she was slapped 6 times. Kí ló múnú yín dùn ní nǹkan tẹ́ ṣe yẹn bẹ̀ yẹn mi lẹ́ jojú mi mo lè fucking jẹ ojú gbogbo yín. Má jẹ́ ojú yín bàjẹ́. Ó ní jí sọ̀rọ̀ anybody. Má jẹ́ ojú gbogbo yín gbogbo wá dé court má faṣọ yín yá ń ta. Ẹ̀yin méjèèjì yẹn tẹ́ gbé nǹkan sórí. Ẹni tó rí nǹkan rẹ̀ lọ́rọ̀ yín tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ àwọn tó ti sọnù tó ti jábọ̀ àbí tẹ́ ti jagbà ńkọ́. Kí ni káwọn yẹn ṣe? Kí ló gùn yín gáragàrà? Tálẹ̀ bá gbé sínú ilé lánàá bí kò ṣe Olowo Shibi. Kẹ́ má bẹ́ẹ̀. Kẹ́ má bá Bọ́sẹ̀ wí. Wọ́n Tọ́pẹ́ Bọ́sẹ̀ mo sọ fún ẹ as I was leaving. But it was Bọ́sẹ̀ you were meant to push out. Òun ni predator. Òun ni suspect. Olowo Shibi ni victim. How dare you? Ẹ wá mú ẹni tẹ́ dehumanize. Ó wá pàṣẹ, ó lágbára nìyẹn o. I'm not obligated to listen to whatever it is both of you have to say yesterday. But you know I honor Baba so well. Èèyàn ńlá ni Baba lọ́wọ́ mi, man. Èèyàn ńlá ni Baba mi. Mo pé gbogbo ọba tó kù mo fẹjọ́ ẹ̀yin méjèèjì sùn mo pa àwọn yèyé 1 2 mo jí fẹjọ́ ẹ̀yin méjèèjì yìí sùn pé ìwà kalẹ̀ wù. Ìwà Baba dá la ṣe ń bá Baba ṣe. Ìwà Baba wa ìṣẹ́jú yín Baba jẹ́ yàn dáadáa.
òun nínú mi ṣe dùn nígbà tí mo débẹ̀ lánàá tí mo ń bọ̀ ẹ̀ tó bá yẹ pé ohun tí Ṣadé Ashley wá ṣe lánàá tó wá sọ pé kọ́mọ ìsọ sorry you see listen Ashley approach tó bá fúnyàn láyé yìí bí ìtọmọdé bí ìtàgbàlagbà ni wọ́n máa fi dá ẹ lóhùn padà wọ́n ní pọ́nra ilé kí wọ́n lè pọ́n ilé bóyá àgbàlagbà mi bá wọ ọmọdé tó bá ṣọ́ra tó bá ní ọmọ tó rí ẹ̀fọ́ yẹn òun náà lórí ẹ̀yìn náà fọ́ tó bá ní orí ẹ̀ jìbìjìbìjì tó bá fọgbọ́n sọ ó lè dá kẹ́bọ̀ tó bá lórí ọmọdé fọ́ tó bá mọ bó ṣe máa sọ ó lè dá padà fún ẹ gbọ́n tó máa baṣọ àlàyé jẹ́ kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ bá pààyàn síbẹ̀ kẹ́ ṣe èèyàn léṣe sọ́nù bàbá kí lè rò pé ó máa ṣẹlẹ̀ ìwọ wo Bọ́sẹ̀ ìwọ Tọ́pẹ́ ó wá pẹ́rẹ́ regal majesty what is regal about your behaviour yesterday why are you so inhuman? Someone was dehumanized right in the palace. You kept quiet. You rubbed the head of the suspect and you threw the victim out. Knowing fully well that she was dehumanized by your friend. You took her indoors, or dodgy bosses in the palace, and you were asking that they should throw everybody out. I stopped there to ask you, where is Bosse? Why did you not throw her out? Perhaps that would have been the best. Kiniti mafiraye soro panoje fún Bosse. But Olo hide nígbà tó commit crime yẹn tán. Ọ̀rọ̀ social media ò kàn yín. You see me, anything that man song for Baba, I think I've caught off getting myself involved in it in the last 2-3 years. But my people here can testify to it. I deliberately told myself it's not worth it anymore. Because a whole lot of you mingle with bloggers behind. Or any 1 or 2 ways of getting, intertwined. Allow a lot of things. Our bloggers, involved. Tọ́mọ máa wà lọ jásí mọ́ yín lọ́wọ́ bá jásí wọn lọ́wọ́ bí gbogbo ẹ̀wọ̀nú ara wọn gbà mo rò tọ́ mo sún sẹ́yìn mo jà máa sá lónìí ilé ayé tèmi yé mi tí mo fi dákẹ́ ẹ jẹ́ káwọn míì gbé níbi tá gbede tó ní rèsì bá lóhùn òfin gbá mọ́ wọn lè tó ti fi ń kọ́ ṣé ìyàwó ọba náà ní ká pè é àwọn ìyàwó ọba gidi lèyí tó máa rán ọmọ tó ń nà ọmọ lọ́mọ tó ń nà tó máa ní ẹ fẹ́ dáràn sí wa lọ́rùn tó máa gbé onítọ̀hún dìde tó máa bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ tẹ́ bá jọ ní jà níta ẹ lè jà níta ẹ má nà lọ́dọ̀ wa ẹ má sọ bàbá wa lórúkọ ẹ má nà bàbá wa lórúkọ ẹ má sọ bàbá lórúkọ because ẹni tó tí Bọ́sẹ̀ gbá ojú ẹ̀ yẹn tó mọ yẹn bá ṣubú tó bá kú síbẹ̀ yẹn lánàá Tọ́pẹ́ kí ló fẹ́ sọ kí ló ń gun ẹ̀ olórí wo náà fi síwájú orúkọ yín kí lẹ gbé tẹ̀ ń gbin ìgbà tí Naomi gbé dání gbogbo yín ò gbé nǹkan kan síwájú orúkọ yín orúkọ lásán ni gbogbo yín náà lẹ hangi lẹ side chick kò sí big deal kankan I told Olórí Adérónkẹ́ yesterday. That's why I laugh when they call me side chick. Yes, everybody were probably on the queue, somewhere hiding, waiting for when it will be their turn. So there's no big deal. Woman saw that at time often. Yes, the people asking me that did KBC eventually, of course. You see, Baba was not aware. Because àwọn blogger wọn ló ti gbé ọ̀rọ̀ yìí wá pé wọ́n ti ná lọ́wọ́ even Esabod was saying last night pé wọ́n ti ná Abike pa wọ́n ní àwọn olórí fìdí èmi jálẹ̀ kò sí bàbá ńlá kò yá láyé olórí tó tó bẹ́ẹ̀ tó máa fìdí èmi Abike jálẹ̀ ilẹ̀ Yorùbá la wà pọ́n mi lé kí n pọ́n ẹlẹ́ olórí tó bá kọjá yẹ ilẹ̀ Yorùbá lọ gbáyàn lójú ẹgbá olórí náà lójú padà. It's the way you present yourself to people that you are going to be addressed. This is a gross misconduct. Baba has attended to it, but I told Baba because Bosse was still threatening Olowoshibi last night in front of Baba. Bosse ń sọ fún Olowoshibi Olowoshibi ma fuck ẹ ma double fuck ìpínlákù yálà já ẹ Bosse bó ti ẹ àní ibikíbi tó bá wà ìpínlákù yálà já ẹ ó ní what it takes to fuck people. Àwọn olórí bàbá ló wẹ̀ níbú ẹ̀ lánàá tó kọ́ só dàbí nǹkan tẹ́ ti set gbogbo ìyá lájẹ́ wa ń tà èmi ló máa lọ tẹ̀lé bẹ́ẹ̀ yẹn má sẹ́rí ìyá ẹ̀ mo gìrì mo sán lórí mo dúró dejọ́ tí ọwọ́ yẹn ó máa rò pé nǹkan tí máa ṣe fún yín ẹ rò pé mo ti gbọ́ alápàtà ló máa pè mí born and raised in Èkó lèmi Olowoshibi náà dẹ̀ gan but ó jọ mí lójú because èmi ò believe ọmọ tí mo train kankan lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi sọ lórí èmi ò ní sùúrù which kind thing mi ò ní kọ́kọ́ wá gbá ẹbọ pé kọ́kọ́ wá gbá mi kí ló máa ló ṣe ẹ náà ẹ wo ìjọ tó ti máa ń pariwo mi ìjọ tó ní ẹ sábà dé sake káwá lọ́jà ẹ rí mi kí n súnmọ́ gbogbo bó ṣe ń ṣe lẹ́yà tó ń jà tó ń ṣe bí mo ṣe káwọ́ gbénú mi rè tó fi sọ mí di ká mi ò ráyè
ó wá lo fast one omi kó máa jẹ lọ. Ọlọ́run ṣíbí dọ̀dẹ̀ nítorí bàbá. Ẹ̀yin olórí wá wà bẹ́ẹ̀, the next thing wọ́n sọ pé throw them out. Throw who out? Ẹ̀yin tó bẹ́ẹ̀ láti gbórí jáde nígbà tó lórí kan náà rèé ní tí gbogbo yín forí pamọ́ kọ́lọ́kọ́lọ́ káàkiri tẹ́ tó bẹ́ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀ rí, wọ́n ti fẹ̀yìn náà pamọ́ rí. Ẹ wá humiliate ẹ embarrass ẹ jáṣọ yìí lára ẹ wo ti bàbá. Bàbá ló ń bẹ ọmọ yìí lánàá. Olórí aládé ló ń bẹ ọmọ yìí lánàá. Bàbá ohun tí gbogbo yín ò lè ṣe tẹ́ gọ̀. Torí ọ̀rọ̀ ò gbọ́dọ̀ déta. Àmọ́ fúnra yín náà lẹ lọ kọ́ síta lèmi ṣe wá ń ṣe tèmi lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ṣe nà tán lẹ́yìn fọ́ọ̀mù blọ́gà yín lẹ́ni kan kọ́ síta pẹ́ ti nà gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi, mo ti gbé wọn fọ́lọ́pàá. Ilé bẹ̀rẹ̀ sí ní kọ́ pé ẹ ti nà ó, ẹ tẹ̀lé ti nà èmi, mo ní kò ní hàn ní bípọ̀n rí kankan nù yín rè. Àsìkò yín lẹ̀ ń lo ìgbà òde lọ bí òréré. Ẹ kàn rántí pé àwọn kan ti lò lánàá shortly. Short time yẹn lè bá anybody lórí tẹ̀. Decorum yín dà. Manners yín dà. Where's your empathy for humanity? It was so glaring that Oloris did not do anything to this lady. She didn't go for her first. Elégese too. Gbé ọ̀pá ó fọmọ Oloris lánàá ní inú palace. Take inside. I was wọ́n nǹkan tẹ̀mí ṣe. Bọ́sẹ̀ ó assault èèyàn physically. Oloris wá ń bú Elégese. I faced Oloris because ó ń dùn ó wá ń bú ọba yẹn pé ìwọ bàbá òṣì torí bàbá yẹn bú bàbá ẹ̀ ó bú ìyẹ́ ó pè yẹ ọba yìí ń pè ìyá Oloris pé ìwọ ọmọ ìyá aṣẹ́wó ìwọ ọmọ àlè. Wọ́n ní ṣe bí Bọ́sẹ̀ pé ọmọ tiyín náà lọ́mọ àlè ṣe bẹ́jọ́ ohun tẹ́ fi sùn mí ń jọ́ sí ni. Kò yà mí lẹ́nu pé èèyàn ọkọ náà ń pè èèyàn lọ́mọ àlè. Ọba yẹn náà wá yọ ọ̀pá ọwọ́ ẹ̀. This is gross misconduct. We should call on the executive governor of Osun State, Governor Adeleke. We should call on, gbogbo àwọn dignitaries, all the notable people that says no to bullying, to intimidation, to violence, to step into this, because you could have easily killed this girl in the palace yesterday, if not for the intervention of àwọn èèyàn díẹ̀ kò ṣe tún intervention tọpẹ́ tì sẹ́nu kìnìún ni. Ó dẹ̀ ó mú Bọ́sẹ̀ wọlé, ó lọ ti Bọ́sẹ̀ mọ́bì kan. Mo wá wojú ẹ lẹ́nu ọ̀nà. Èmi á pẹ́ ní Tọ́pẹ́, mi ò ráyè olórí Tọ́pẹ́. Ó gba inú mi láti pe orúkọ ẹ̀. Ẹ bá dénú ọ̀dẹ̀ yín, ẹ máa folórí sí i. Mi ò ní ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ gbogbo yín àti Wàtáṣìlì. Tí ohun tán gbélé yín lọ́wọ́ bá wúwo lọ́wọ́ yín, ẹ manage indoors. What you did yesterday is totally unacceptable. Tọ́pẹ́ ìgbéraga ti gbé Wàtáṣìlì wọ̀. After you walked her out, èèyàn tó gbá ní etí ọmọ yẹn ṣẹ̀jẹ̀. Ẹ rò pé kò lè lùpa fún yín ni kò lè ná Bọ́sẹ̀ padà. Ó fi ọwọ́ yẹn wo bàbá ẹ̀ ni. Ó ṣèwọ ọmọ kọ́. Oloris jẹ́ ìyá yẹn ó fi ṣètò ọmọ kọ́. Ó fi ṣètò ọmọ kọ́. Bí àṣọ ọmọ kọ́ lẹ́ Yorùbá. Èèwọ̀ ni ká máa jà nínú palace olórí burúkú ọmọ àlè ọmọ játijàti ọmọ ọ̀ràn kírun tẹ gbé wá Bọ́sẹ̀. Òun ló wá bàbẹ̀ jẹ́. Wọ́n sọ bàbá pé gbogbo ohun tẹ́ ń sọ yìí mo ti gbọ́. Àmọ́ níwọ̀n ìgbà tán ti gbé lọ fáwọn blọ́gà wọn pé àwọn ti yẹ̀yẹ́ wa o. I have to come out and say my own part. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lè mú mi kí n má ṣe rebuta Tọ́pẹ́. I saw what you did clearly yesterday. It's totally unacceptable. Ìjọ tó bá bọ́ ohun tó ń pè lólórí yẹn lẹ̀. Dúró bọ́lọ̀ ń ṣe dẹ́ kó wò pé ṣókù síbi kankan ṣe bí ìwọ ló máa ń yí bàràbàrà báyìí. Ẹ̀yin ilé tó bá gbórí Jésù wá káwọ́ sókè bíi ti ìyá Òṣogbo báyìí wá máa ń yin Jésù. Ibo lẹ̀mí Jésù yẹn wà ní Tọ́pẹ́. Nígbà tó ń na obìnrin ẹgbẹ́ tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni. She's 47 years old kò kí ń ṣọmọ ọ̀ràn kíran. Ó réyàn bí ó rí ìyá bí ó rí bàbá bí. Tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ni àbí wọ́n ti pé 47. Kò ń ṣe ọmọ ẹrú kò ṣiṣẹ́ fún mi bí ẹrú o. Ó tẹ̀lé mi bí àbúrò mi ọmọ bàbá dẹ̀ ni. Ó ti dáná fún ìtẹ́yẹn rí láìmọye ìgbà. Tó bá ń sùn tí bàbá bá gbé dìde pé lọ ṣe ẹ̀kọ́ bá wá fún mi ò ní. Wọn ò bí dá ó máa ṣe. Àfin bàbá ìsàfin tí ọmọ yìí lè wọ̀ ní gbogbo gbà kó wá béèrè nǹkan lọ́wọ́ bàbá because afúnimásìrègùn ni bàbá. Aṣọre má wo bẹ̀ ni bàbá. Gbogbo wa la mọ̀ pa aṣọre má wo bẹ̀. Àánú ló ní lójú ló fi kó gbogbo yìí ganjọ́ lẹ́yìn gbogbo yìí là yìí lò.
bàbá dá ní bàbá dá ẹ̀yin wá ṣe kàbẹ́ yẹn dehumanize èèyàn ẹ wá make sure pé ó jẹ́gbà tí bàbá ò sí bẹ́ẹ̀. That's why bàbá was shocked lánàá. Àwọn ní àlejò àwọn wà nínú ilé lọ́hùn-lọ́hùn àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àmọ́ gbà tí ìwọ tó pera ẹ ní mọ̀ bóyá kí ni ẹ pera yín yẹn ẹ tẹ́ ẹ rí pé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ bọ́ta pé assault ló ṣẹlẹ̀ ní palace yìí. Tó bá jẹ́ èmi lẹ́yìn màá wò onítọ̀hún wọlé àmàrà bàbá pé ó dá má bínú tẹ́ bá kúrò bíbá ẹ lọ́jà because ọ̀rẹ́ ìwọ Tọ́pẹ́ Bọ́sẹ̀ is ọ̀rẹ́ ẹ. You are friends. Both of you have been friends. Láti ìgbà tí Bọ́sẹ̀ ti ṣeṣe bí èmi ni mo gbé Bọ́sẹ̀ wá síbẹ̀. Tó bá jẹ́ ni tó ní kinní díẹ̀ ni wàá wò pé ẹni tó mú ẹ wá tó bá lè ṣe irú kàbá ẹ̀ fún. Ó gbọ́dọ̀ àwọn òde rẹ́dì láti sọ fún ẹtẹgbẹ́ Bíkò. Ohun tó bá pọ̀ fún ẹ létí náà ni kó wà nínú etí ẹ bẹ́ẹ̀. Àwa yóò jí sọ̀rọ̀. Bó ti pọ̀ tiẹ̀ náà sí mi létí rí pé o wí pé o sọ pé ń pa mi. Mo fa gbà jù yín lọ ni. Ọmọ tó ń túlé ni ní gidi gan. Mo pé kẹ́ wá mú ọmọ mi kẹ́ dehumanize ẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹyàn yín níṣu. Ẹ ní ṣerú ẹ̀ mọ́ láyé yín. Ìyẹn náà ń ṣe bí olúpẹkuru mọ́lẹ̀ olúpẹkuru ìyẹn náà ṣe can you prepare pé kí ló ń ṣe ẹ́ lower it girl what the hell is wrong with you? Kẹ́yàn jẹ́ executive director nílùú òyìnbó. Ó ní bọ́n ṣe máa ń báyàn sọ they will not be that rude so tẹ́ bá fẹ́ lo accent British or whatever bullshit tó ń jọ yín lójú tẹ́ fi ń kó wọn jẹ́ ń bẹ̀ yẹn ẹ má lò fún mi ṣe rántí pé Britain lèmi náà ti wá èmi ò fọ́ fún gbogbo bullshit yẹn mẹ́ the only person tí mo fọ́ fún ni bàbá tẹ́ bá fẹ́ sóyìnbó táwọn yín lọ́tẹ̀ ń ṣe játijàti ẹ limit ẹ sínú bẹ̀ yẹn ẹ dehumanize èèyàn bẹ́ẹ̀ ni alájẹ náà ló nawọ́ ọmọ yìí tẹ̀lé mi láti gate ìwọ Tọ́pẹ́ rí gross misconduct yẹ mo dàbí ẹ máa fẹ́ yí má Abike àbí as usual it was Abike that said ó dẹ̀ lóun náà ní NGO ta ló fẹ́ fọ́ fún NGO ẹ mọ́tẹ́ máa sọ pé we are taking some children off the street today you that saw someone that was dying that was beating black blue right before your eyes but you were happy you decided to bring in the suspect to rob her head and chase out the victim and humiliate her more. Mo sọ pé my expose me don't give a fuck. Ìdí tí mi ò fi ní jẹ́ kó kọjá ilé mi nítorí bàbá torí àfàágùn àlọ́ Kilimanjaro mi ò jí sọ̀rọ̀ èèyàn mi ò rán yànṣẹ́ o tẹ bá ti dọ́ọ̀dẹ ẹ̀yìn tẹ ti múra tán àṣàyà bàbá mi àwọn kan ti wá náà lánàá o wọ́n ló bẹ̀ jù yín lọ ìgbà wọn ti ẹ̀yẹ wọn àwọn dá lóní àdáwà super àdálò ni wọ́n fáìn dànù wọ́n ló bẹ̀ ẹ rí gbogbo ẹ̀yin ní ms yìí náà ẹ lọ lówà ẹ fi wà rẹ lẹ ẹ fi ṣọlá ẹ bẹ̀rẹ̀ yín sílẹ̀ káwọn yóò máa sọ pé ṣólórí nìyẹn náà oh she's so humble gbogbo gbéraga tẹ ẹ ṣe yẹn ẹ lọ jùlẹ gba gbéraga níta náà yẹn náà ẹ mọ̀ pé mi géèmà ni mi ẹ níwò pé ṣàbíkẹ́ tó burú yẹn rí bí mo ṣe rọra oblige and I am actually not obligated to listen to the sound of your voice or whatever order you think you're given. I only have one person I will listen to there, just Baba. Tó bẹ́ẹ̀ láti pa mí láṣẹ àti wà táṣìlì. Mo fi Ọlọ́run ọba tó bí mi, tó dá mi, mo fi búra fún yín. Baba will tell you pé mo mọ̀ pé ò ní gbà. You actually to only this girl was rude to me. Tani girl lẹ́nu Afọláṣadé ọmọ ọdún mélòó ni ẹ́. She's 47 years old, Konshomeru, a university graduate, a master degree holder. Come on, girl. Hello, Rani Sile, wa gbéraga, wa burúkú balẹ̀ wù lánàá. Wọ́n ti yín pé kẹ́ wá bá Abike àbí because I guess it's more than just what happened there yesterday. Mi ò rí ṣé mo tẹ̀ ti okay, I think mo ti rí wọ̀rí. Mi ò bá Tọ́pẹ́ bá rí mi tẹ́lẹ̀ ó máa ń kí mi dáadáa. Mo rò pé Bọ́sẹ̀ ti wá poison mind. Ó dẹ̀ máa ń kí mi dáadáa o. Wọ́n dẹ̀ máa ń ṣàpọ́nlé yín. Ó wá ló ràn NGO wọ́n wá mú yàn wọ́n lùyàn pa lójú ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ mú yàn ó lùyàn pa nínú palace ó ya gbogbo aṣọ ẹ̀ ó jáyẹ ríngẹ̀ ó fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀ ó wá gbé sínú ilé oró bẹ́ẹ̀ ó wá palẹ̀kùn bẹ̀ yẹn dé mo stop ẹ mo sọ fún ẹ pé what do you think you're doing ó dà pé mi lè plan ẹ̀ fún wọn ní bí gbogbo yín kú wọn bí yín dá òun lèmi Àbíkẹ́ sọ yìí wọn ò tí rí ẹni tó bí dá nínú yín
ẹ máa fọwọ́ kọlà mi lójú ẹ lè fọwọ́ kọdà mi lójú ẹ gbàgbé ẹ because mo gbọ́ pọ́n ní bọ́sẹ̀ wá mi on the night of Saturday bàbá said it ìgbà tí bàbá bá wí lánàá pé inú fùfù tó ń gbé kiri kó má ba nǹkan jẹ́ pé ṣé o rántí pé o wá bá mi bàbá said pé ìwọ ọmọbìnrin yìí wá bá mi ó sọ fún mi pé òun wá Àbíkẹ́ níjọ́ Saturday pé mo sọ pé kí ló ń wá fún ṣe bọ́ọ̀rẹ́ ẹ ni pé ó sọ pé ó wà rán ni pé ó fẹ́ nà ni pé àwọn dẹ̀ sọ fún ẹ pé kó má da ẹ máa worú olórí burúkú dáńkú ó dàbí gíma ó gá ní olóṣì tí jẹjẹrẹ ti jẹ láti inú kíró eléyìí túbà ìtú lóhùn fẹ́ nù èmi 6 footer erin ní ò ní fẹ́ sẹ́rí mọ́ máa ń rìn ẹ pa ó rí pé mo sọ fún ẹ lánàá lójú bàbá nu palace pé ìgbọ́ kí ni gbogbo wọn lòun wá mi lánàá ó fẹ́ náà mi ọlọ́run ò ní jẹ́ ń dáràn máa ṣe é bó ṣe ń ṣojú bọ́sẹ̀ ò ní dánwò ò ní fi rẹ̀ mi ìfẹ́ mọ́ rúbi tó ti jẹ́ òtún wá gbé ìbọn lánàá nínú palace when those girls àwọn ọmọ mi wọ́n fẹ́ ṣe fídíò nǹkan tó ń ṣe fún wọn gbogbo bó ṣe bí ọmọ fún mi tó tẹ̀lé mi yìí bó ṣe yọ fídíò pé ká máa ṣe míwà ìkànnì wá ní aago kámẹ́rà lọ́wọ́ tó gbé gbogbo orí burúkú tó ṣe. It was the camera wristwatch that had everything saved. Kí wo lórí burúkú bọ́sẹ̀ àwọn ọlọ́pàá ń sọ pé àwọn máa gán ni pé ṣán fẹ́ wèsì ẹ̀mí wọn olórí burúkú ta ni babaláko bàbá ẹ̀ wọ́n tó ń fowó roko arúgbódò tó fowó fọ́kọ wọ́n sọ pé àwọn máa gán àwọn èèyàn down because they wanted to take evidence of the event. But eventually what happened? The people that watched this happen went to Baba. The man there last night with you and I, gbogbo wa telejese. Ẹ wo man yẹn bó ṣe give accurate narrative of what happened that Baba they did too much today. Torí àwọn ọmọ ìrankíran bíi tiẹ̀ ló bá dòwò pọ̀ lórí social media. Àbí Tọ́pẹ́ náà máa sọ fún ẹ wá ṣára yín látẹ̀lẹ́wọ́ láyé yín tẹ́ máa fi kó ẹ má bà mí dọ́rọ̀ ẹ̀wọ̀ àti Tọ́pẹ́ àtàṣìlì. Ìjọ tí rẹ̀ bá ti ṣe ọmọ lọ́wọ́ yín má balẹ̀ jẹ́ kọjá nǹkan tẹ́ rò. Láyé yín ni mo sọ ẹ nà mí lọ́mọ ẹ ṣe léṣe ẹ tún wá ẹ ń sọ throw who out bó nípo yín lánàá ìjókòó mélòó lẹ jókòó ńbẹ ìgbà tẹ ẹ lómi rẹ níbẹ̀ bó ní gbogbo yín wà ẹ ń forí kọ́kọ́ lọkọlọ kiri ni tẹ bá wá di pé wẹ wà nípò lẹ́ni ẹ dẹ́dẹ́ ẹ má dáràn sọ́run bàbá ẹ má dáràn sọ́run bàbá ẹ má ṣèyàn léṣe sọ́run bàbá bó ṣe gbá ọmọ yẹn lójú tó bá lọlẹ̀ tó bá kú sínú bẹ̀ yẹn kọ́ ìwọ Tọ́pẹ́ ò láròjinlẹ̀ ó dẹ̀ ló ń ṣe ń jí o. pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí pé bí ọmọbìnrin yìí ṣe wọlé ó nà wọnú pálá sódẹ̀ tí lọ ọmọbìnrin yìí dẹ̀ dákẹ́ mo wà shocked kí ọlọ́wọ́ sí bí ògbé ọwọ́ sókè. People heard me, of course I told her pé gbá lójú padà ó dẹ̀ lóhun ò ní gbà gbogbo ẹ̀ làwọn èèyàn sọ fún bàbá bẹ́ẹ̀. Eléjèsè dẹ̀ yọ ọ̀pá blue tó wà lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ fọ́ ọmọ lọ́wọ́ síbi. Eléjèsè náà fẹ́ parọ́ lójú bàbá lánàá ẹlòmíì náà kásẹ̀ eléjèsè lẹ́sẹ̀kẹsẹ̀ pé bàbá ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ẹ má sọ pé kò ṣẹlẹ̀ pé ìbẹ̀lẹ̀ wà kí bàbá tó bá gbogbo yín pé irú wákàtìkàtì wo ìwọ ọmọ ọ̀ràn kíran ọmọ gọ́tà tí ò ṣe gbé sórí bẹ́ẹ̀dì ní ẹbọ̀sẹ̀ àkóṣìbèrè ọmọ òfò oore ni mo ṣe ẹ́ ẹ fẹ́ commit crime ẹ fẹ́ pààyàn sí mi lọ́rùn kọ́ wá lé mi ni mo gbé wá sílé Ifẹ̀ ó ṣe ní ni mo ti ń gbé wá sílé Ifẹ̀ ó ti dáná fún wọn kí wọ́n bá ṣe olórí burúkú káwọn olórí àwọn olórí tó fi ń ṣọ̀rẹ́ tó lálàá pé àwọn máa rí ipò olórí ọlọ́wọ́ síbi ń dáná nínú ibẹ̀ yẹn tí bàbá bá ṣe nǹkan tí bá ní kó ká lọ kó wá lọ dáná ó máa ṣe Chinese ó máa ṣe gbogbo ẹ̀ she is well recognized olópò ni kò dé ń ṣe ọmọkọ́mọ gbogbo ohun tó dé yẹ̀yìn tẹ wá sórí social media wo lórí burúkú bọ́sẹ̀ tó ló bá olóṣì ọmọ ránù onídòkúdò yẹn ṣọ̀rẹ́ ìwọ náà ló gbé ẹ̀rọ fọ̀ wá bá bàbá bá any one of them ṣe tẹ́lẹ̀ ìwọ àti kí lórúkọ onílà rẹ lẹ́nu jẹ̀mbẹ́tẹ̀ olóyè wọn bẹ̀ oníkàtìkàtì yìí náà ni I've been on my own mi ò bàbá sọ lára wá nípa Àbíkẹ́ tí mo ti rí ẹnu bíbá ẹgbẹ́ yẹn last ọmọ mi wálé ọmọ mi wá kí mi o ìkí bàbá sọmọ ni ẹ má wádìí tó lórí burúkú ọmọ àlè ẹ wá ń béèrè lọ́wọ́ èmi pé kí ni mo wá ṣe láàfin bàbá ńlá kó bàbá ẹ bọ́sẹ̀ kó ìkì olórí burúkú ọmọ. ó sọ lọ́nà ó ní bàbá is my father
ta ni fada bàbá ẹ, bo ni bàbá ẹ sọnù sí? Olórí burúkú, ìwọ tó wálé lódidi 21 years tó mọ rúùtù ẹ. Nígbà tó lórí burúkú ẹ tọ́bẹ̀ jiná tán kádìmú ẹ fẹ́ máa bùlá tí mo gbé ẹ lọ́bẹ̀ ló ṣe mọ̀ pé it's your father. You are mad. Ó wá fẹ́ pààyàn sí mi lọ́rùn. Olórí burúkú ọmọ játijàti. Ó wá lu àwọn olórí inú palace. Ẹ wá lu ọmọ ṣe léṣe. Odidi ẹni tó pèrè ní kábíyèsí kó máa jà pẹ̀lú gi nínú palace kí wọ́n tó pèrè lólórí. Kó máa fọ́ etí èèyàn já aṣọ èèyàn aláìlójútì shameless idiot. That's a gross misconduct, antisocial behavior. And you were enabled and abetted by Tope right in the palace. I told her before I left. It's not about they were shouting. I have everything recorded. That's why I faced her. I mean, common sense ni. Eluyon. Eni ye ode so ha ko bínú sí yín. Ode tu wa bambe ori wa intimidate ye. O wa lo scope yo fi sọ pé Baba say everybody should leave. How dare you, even if Baba sọ pé ó ti fẹ́ ṣe èèyàn léṣe o. It is called sense of humor. Baba, a gbọ́dọ̀ jẹ́ kí lè bọ́ tàbẹ́ o. Ọmọ yẹn gba ojú ẹ̀ gidi ó ṣeṣe bọ́ inú ẹ̀ ń do rògbò radical ìwọ Tọ́pẹ́. Wo ṣọpẹ́ ibi tó já sí. Ìgbà ò lọ bí òréré o. Ẹ rántí bí mo ṣe ń tẹnumọ́ fún yín pé àwọn kan ti lò gbà wọ́n ń bẹ̀ yẹn rí wọ́n ti dẹni ìtàn lénìí. Gbogbo ohun tó bá ń gùn yín tẹ́ ẹ gbé sórí. Ẹ fi ọmọlúàbí ṣe. Ẹ fi bíbí re sí. Tẹ́ ẹ bá fi sí. Àsìkò ń bọ̀ tó máa wá ròyìn ẹ̀yin náà yẹ ìbùn tẹ́ ẹ ṣe lásìkò gbà yín. Òpèrè ní ẹni tó ń rànà NGO. Lack of empathy ni koripon lu yan pa, and you saw her physique. You saw how frail this girl looks. Ode nebule. Ṣé fẹ́ pa ni. Ṣé fẹ́ pa sínú bẹ̀ yẹn ni. Tẹ́mi bá fẹ́ ṣe fún yín kí lọ bá ilé bọ́sẹ̀ níbi tó ti lọ ṣe party. Bó tó rojo lórí burúkú ọmọ ran kíran. Ó lọ síbi tó ti ń joyè lẹ́yìn tó da gbogbo palace ìrù Ìyálájé náà dúró stage ààrẹ síbẹ̀ ẹ̀rù àwọn ọlọ́pàá kan máa kọ́ọ̀kì ìbọn anybody tó bá rìkọ́dù. Àwọn ta lè ń bá wí. Is it because Baba is not there? If Baba was to be there, ṣe máa try here. I would have escalated everything. Àtàwọn tó kọ́ọ̀kì ìbọn kò ní bẹ́ṣọ́ fún yín. You don't seem to know me. If you know me well, you will not get it with me at what Ashley. Kí lẹ gbé tẹ́ ń gbé, kí lẹ gbé rù. Kí lẹ gbé tẹ́ ń gbé, àwọn tó lọ bẹ̀ lánàá dà lẹ́ni. Ọkọ̀ wà nù wé tán ni, kọ́kọ́ ló máa wà nù tán tí yín náà tẹ́ bá kúrò ńbẹ̀. Àwọn wo lẹ́ ń ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ sí. Rubbish. Ọlá bàbá lẹ jẹ, bí ṣe sọ fún yín yẹn. Bá fa gbogbo àtúrà wa wà escalate. Gbogbo social media máa drag yín káàkiri. Ọmọ yẹn wà lọ́spítù. Ọmọ yẹn wà ní hospital báyìí. Ẹ̀dẹ̀ rọ́ọ̀bù orí bọ́sẹ̀. Ìwọ Tọ́pẹ́ rọ́ọ̀bù orí bọ́sẹ̀. Tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní àbábúrú ẹ̀ náà ṣe báyìí. Ṣé mo láwọn sisters? Would you be happy? Would you be happy? Ìkànnì yín ẹ ti jẹ́ kí owú ẹjọ́wú ẹ ti jẹ́ kó hit better part of sense of reasoning yín. Because the first thing that should come to your mind that you should consider is the stable you hold. Which is what I told Olori Aderonke. When Olori Aderonke heard about it, she has even called the girl today to say, how is she doing? Please, we are sorry for what happened. But owó ti pa ẹ̀yin kú. Ẹ lọ lẹ́ni ohun tó fi ń ṣe irú bẹ̀ yẹn kò ń ṣe gànràngànràn, gàràgàrà showing off. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ Olórí Aládé ṣì máa kó wọlé sí ní rẹpẹtẹ. Kò tí ì ṣe tán. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò níbi tá a fẹ́ kó dé gangan lọ́dẹ yìí. Níwáṣẹ̀ ń dùn ni. Ẹ bá níwájú ni. Ẹ máa gbà lẹ́yìn bẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ẹ green ni ẹ pawọ́pọ̀ ẹ ṣe bó ṣe wù yín. Wọ́n ń bọ̀ lẹ́yìn yín ní rẹpẹtẹ. Tí ò ń ṣe kékeré pàápàá. Tó yẹ kẹ́ kọ́kọ́ protect. Òun níbi tẹ́ wà yẹn. That stable tẹ́ dì mú. Tí ò gbọdọ̀ fọ́. Kéèyàn má bàa kú síbẹ̀. Ẹni yóò ṣe ni tí ayé ò mọ̀. Ọmọ tẹ́ fẹ́ lù pa síbẹ̀. Bọ́sẹ̀ lèèyàn ò mọ̀. Bọ́sẹ̀ lálátakẹ́ ló máa fò kiri. Famzin pẹ̀lú gbogbo èèyàn.
ọmọ yìí kò sẹ́ni tí ò mọ̀ nínú gbogbo balẹ̀ Yorùbá o. Bó bá dọ́dọ̀ Aláké wọn mọ̀, bó dọ́dọ̀ Olútorí, bó dọ́dọ̀ Ilé, bó dọ́dọ̀ Ọ̀gá, bó dọ́dọ̀ bó lọ bẹ́ẹ̀ sí Jẹ̀bú. Kò ṣe ọmọ tí wọn mọ̀, bẹ́ẹ̀ bá dáràn, bẹ́ẹ̀ bá pa ọmọ Ìjẹ̀bú ní ìyá ẹ̀, ọmọ Abẹ́òkúta ní bàbá ẹ̀. Bó bá pa sínú bẹ̀ yẹn, ìtàn yẹn ò ní tán lórí yín. Ìwọ lórí wà ń bẹ̀, wọ́n lùyàn pọ̀ wá mẹ́ni tó ń lùyàn. Ó fọwọ́ wọ lórí, ó gbé wọnú ilé tó rójọ́ rẹ̀ ẹjọ́ ń ṣe wọléwọ̀de. Ṣábìkẹ́ lẹ fẹ́ bájà náà ni. Àgbo kọ̀fí kò yẹ kán discipline ta ní pín lákùbà bá bọ́sẹ̀. Ọmọ òṣì akóṣìbérò. Èmi ṣàtọ̀ lọ́wọ́ sí wípé kó bá tún gbọ́ kó bó Elégèsè. Because Elégèsè ń bu ó pè lọ́mọ ni ó pè ní gbogbo ẹ̀. Mo dẹ̀ kọjú sí nínú right in the palace wá sí bọ́sẹ̀ ń fọ etí ẹ̀. Mo ní shut up. Wọ́n dé Elégèsè ló ń face bọ́sẹ̀. I said it more than 5 times. I face bọ́sẹ̀ tó ń bú ẹ̀. Kò ṣó lórí olórí òṣìwò lẹ́gbẹ́ dání is just a title. Nǹkan àpọ́nlé lásán kan ni. Ẹni tó bá ti rí ilé ayé pé bíntín ni kó ń pọ̀ bá ń pàjọ yóò ń pọ̀ lórí, ó ń pọ̀ ọmọdé, ó ń pàgbà, ó bá ti tásìkò. Ẹ wò ó. Ẹ wá gbé gbogbo ẹ̀rọ jọ yín lójú àbí. Ẹ fi ọ̀pá òṣì kan kiri tó dàbí ọmọ orogun tí wọ́n fi ń ro semolina. Ta ló jí sọ̀rọ̀ gbogbo mọ́ra fucking shit yín yẹn? Ẹ má pààyàn sọ́run tèmi. Ẹ̀yin lẹ́ ẹ̀ nébù bọ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó ti face disciplinary action. Even though Baba told her the spiritual implication of what she did yesterday. Baba told her right there, ó sọ fún Elégèsè pé ìyàwó ẹ̀ ti kọ lẹ́tà sí ìbínú àwọn irun mọ́lẹ̀. Baba sọ fún wọn, àwọn méjèèjì lánàá, pé àwọn tó ṣe lánàá nínú pálásì yìí, wọ́n ní káwọn ẹmẹsẹ̀ wá máa fún wa, kọ́ wọn máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ẹmẹsẹ̀ ń wọlé pé ẹni tó jarújà bẹ́ẹ̀ tó wá jà tó rò pé òun fẹ́ intimidate èèyàn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sáwọn èèyàn tó dánrú ẹ̀wò nínú palace. But that is the spiritual implication. Ni bàbá ṣàlàyé fún wa. Ó yẹ kí wọ́n lè jẹ́ kó mọ̀ the side effect of nǹkan tó ṣe ẹ̀ tó máa ní lórí ìwọ àsọ̀rẹ́ ẹ̀. Ṣé bí ìwọ àti ẹ̀lẹ́jọ́ ń ṣe wọléwọ̀de wa tọ́pọ̀ ìwọ àti ẹ̀lẹ́jọ́ ń jó? Ó ti wá fẹ́rẹ̀ ra ẹ báyìí. Olóòṣè ń jí o ní empathy fún obìnrin ẹgbẹ́ ẹ̀. Wọ́n wá ń na obìnrin ọmọ 47 years ṣó jẹ́rú yín bẹ̀. Àbẹ́yìn lẹ́ ń fún lówó oúnjẹ. Ẹ̀yin lẹ́ ń sanwó ilé ẹ̀. Ẹ̀yin lẹ́ ń bọ́ṣọ sí lọ́rùn. Ara àwọn tí wọ́n ń bọ́ bọ́sẹ̀ tí wọ́n ń ran bọ́sẹ̀ lọ́wọ́ ń gbà tẹ́yìn ò tí mọ̀. Ọmọ yìí ló gbé bọ́sẹ̀ wá bá gbogbo yín, òun ló jẹ́ kémi mọ bọ́sẹ̀. Ẹni tẹ́ ẹ nà yẹn ló gbé bọ́sẹ̀ wá. Bí òun ò bá mu wá tí ò bá nínú re ni. Kò ní sọ pé àǹtí mi ẹ wá mí ti fan yín kan die hard fan yín. Toró gbé wá níwọ̀ Tọ́pẹ́ ṣe mọ̀, lèmi ṣe mọ̀. Nígbà tó gbé dọ́dọ̀ tèmi lèmi gbé dọ́dọ̀ Elégèsè, mi gbé dọ́dọ̀ Elégèsè níwọ̀ mọ̀. Bẹ́ẹ̀ni ò bá gbé wá kí n wá fẹ́fẹ́ Elégèsè, wọn náà ò lè mọ̀. Bó bá jẹ́ni tó ní làákàyè wá kọ́kọ́ sọ fún pé ẹni tó mú ẹ débi no matter what, má bá wọn jà. Tó bá wá fẹ́ bá wọn jà, má bá wọn dá sí. Tí bá ní kí n wo iye ọ̀rọ̀ ẹ tó ti sọ fún èmi pé wọ́n sọ nípa èmi, kò yẹ kémi kí n wo orí ìjọ tí mo wá síbi kíní bẹ́ẹ̀dẹ̀ Elégèsè tí mo rí wà àti ẹ̀, mo rọra fún ẹ ní stiff smile. Tó ṣe máa ní ìdábò ẹ̀ based on nǹkan tó ń sọ fún mi pé ó sọ nípa èmi. Nǹkan àbàjẹ́ láńráyé òṣèré dáradára wàhálà àti gbogbo yín nìyẹn. Wàá mọ ọmọ lọ́mọ kan wà lùpà, èfi ń dọ̀rẹ́ àbí kan pa sínú bẹ́ẹ̀. Kan pa ṣe máa wá wọ wọlé ni tó bá dákú bẹ́ẹ̀ yẹn tí ò jí mọ́, èèyàn tó wà anemic, èèyàn tó wà asthmatic Tọ́pẹ́ Ashley, ọmọ tó wà highly asthmatic. Ẹ wá pa síbẹ̀ yẹn. Tí ìgbájú tó gbé tó bá ṣubú, ẹ sọ fún lórí burúkú ọmọ jàgídíjàgan ọmọ òfò tẹ́ ń gbé káàkiri pélé ayé gbẹgẹ́ gan. Mo lè jà, mo lè ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe rí mi tí mo máa ń ṣẹnu yìí. Ẹ lè bẹ́ẹ̀ mi Àbíkẹ́ nínú físíkà. Mo máa ń rọra, máa pẹ́ onítọ̀hún dáadáa. Nǹkan yẹn ò ní gún mi kí ni mo fẹ́ fọ etí èèyàn. Asọ̀tàn ìkíní bí ìjà bẹ́ẹ̀ ewédú ìkejì náà ń ṣe ṣaláṣaṣa. Can everybody get out of this? Kí ló ń ṣe é? Ọmọ lálẹ́ lọ. Ẹ lọ dẹ́dẹ́ mìíràn ọ́. For bus ticket. Gbogbo ń tẹ́ gbé dání yẹn tán bá tún gbé fẹ́ lòmí náà bọ́ ṣe gbé fáwọn kan lánàá kẹ́yìn náà tó gbà. Ẹ̀yin náà tún máa wò náà ní. Àwọn tó lò lánàá mi wọ́n kú o. Wọ́n ti lò gba tí wọ́n kàn yọjú ẹ̀yin náà ni. Ẹ̀yin náà sì lè dèrò àná tó lọ ṣe dáadáa. Kò sẹ́ni tó mọlẹ̀ tó máa mọ́ bá wa lọ́la. Ní Tọ́pẹ́ ìwọ wá ń wo wọ́n ná obìnrin ẹgbẹ́ ẹ̀. O dẹ̀ lóòrán ní charity ọmọ jàgídíjàgan ọmọ ẹlẹ́rọ̀fọ̀ ẹlẹ́dẹ̀.
gbogbo ẹ̀ máa rí ní chọ́ọ̀chì àwọn ìyá ẹ́sàjà yìí a máa lóhun ìyàwó eléjèsè òhun ìyàwó eléjèsè ta lé eléjèsè bo ló ń jẹ́ eléjèsè. ṣé bí bàbá náà bí yín lánàá pé bo ni palace yín wà. What nonsense. This Monday. wọ́n mú dídí obìnrin bí ẹgbẹ́ yín ẹ dehumanize ẹ̀ ẹ̀ dẹ̀ fọwọ́ ra ẹni tó ṣe lórí ó wá lọ ó kọjú sáà kan can you do your job can you get them out wọ́n àti tani má fún ẹ wọ́n padà rojọ́ wọ́n padà lọ fẹjọ́ sùn what are you feeling like kí ló rò báwo ló ṣe rò pé ó ṣe heavy tó láti mọ̀ yín tẹ́lẹ̀ kẹ́ tó débi tẹ́wàá yóò wọ́n àwọn tí ò mọ̀ yín tẹ́lẹ̀ la lè ṣe bẹ́ẹ̀ sí àwa mọ̀ yín tẹ́lẹ̀ kó tó dé yín mo tẹ́ ṣe bí mi nú ó bá ó já ìyapa mi torí mi ò lè sọ̀rọ̀ nítorí bàbá kó sì máa balẹ̀ jẹ́ kọ́ ló dá nǹkan wá bá onílé wá bá nǹkan jẹ́ gan. I will let it go. Ọlọ́run ṣe bí I better be alive. Tí anything bá ṣe ẹ jẹ̀bi láyé yín. You will get messy than you could ever imagine. Ẹ jẹ́ ká kọ̀ ṣe fílẹ̀ báyìí. Pé she better get well. Olórí burúkú olóṣì ọmọ apààyàn aláyé bàjẹ́ tẹ̀rù káàkiri tẹ̀rù pé yàn ni ọmọ onídọ̀tí tó máa kó ṣìbá yín akóṣìbérò oníjẹkújẹ alátaché. Mo mọ̀ táìmọ́ báyìí mo lọ introduce ẹ̀ sáwọn convener NGO kan bó ṣe lọ bá àwọn yẹn náà nìyẹn tó lọ sọ pé ọ̀gá Chris kò máa wá rí ọ mo ṣẹ̀ṣẹ̀ fún ní nọ́mbà ó sì wà lórí fóònù mi bí mo ṣe introduce ẹ̀ sí Chris. Táwọn yẹn sọ pé don't mind the people abusing Abike Jagaban o rojọ́ òkété ó ní they are just envious of her they are just deeds of her. àṣewèrè fẹ́ lọ bèrè àwọ́ọ̀dù ni ló bá lọ pé wọ́n ló bá sọ pé is it possible you give me something bigger than that of Abike Jagaban do you have that kind of award. àwọn yẹn wá bí later yẹn wá bí wọ́n ní what is your contribution in the society. òun ṣiṣẹ́ as teacher ló parọ́ o kì í ṣe teacher whoever tó bá gbọ́ tó bá sọ̀rọ̀ wọ́n á rí bó ṣe poor bí grammatical command ẹ bó ṣe poor burúkú wàá sọ pé òun assist àwọn máa rìn dín nínú kíláàsì ó ti yí ẹ̀jẹ̀ wọ ara ẹ̀ ìwọ náà wá ṣe bí alára arówó wá wà lára owó wàá sọ pé òun ra wọn tó I just bought a house gbogbo packaging tó nǹkan jẹ́ kán mọ̀ ìlú òyìnbó láwa tí wọn bá láwọn ọmọ tó wà grown up ń gbà mí àwọn ẹlòmíì èèyàn méjì mẹ́ta nínú ilé wọn ti wà grown up wọn gba mortgage àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wọn wá sọ́tọ̀ báwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ ń ṣiṣẹ́ wọn ọ̀dẹ̀ ready láti separate family àwọn èèyàn mọ̀ nǹkan tí mò ń sọ ìkà ní abáramóore jẹ ní ẹbọ́sẹ̀ ẹranko játijàti aláìnílàkàyè ni ẹ mi ìfẹ́ focus púpọ̀ lórí bàbá Eléjèṣe ó ti ṣí bàbá Eléjèṣe lẹ̀ ó wọlá bàbá àmọ́ ìwo lórí burúkú ọmọ ẹranko játijàti aláṣọ pípọ̀ olùṣe onípọ̀nkì lábíyá ìwọ kò jẹ́ ẹranko kò jẹ èèyàn ògbénú òkùnkùn ta fà sínú mọ́lẹ̀ onílara I'm sure pé nǹkan tó bá wá ju pé o fẹ́ lọ bá kinní lọ bàbá gángan ló ń wá bí mo ṣe wẹ̀ yóò dà pé o ti rí rándú ilé lórí rándú mọ́lẹ̀ pọ̀ bẹ́ẹ̀ tẹ́ rí rándú alápàrọ̀ ìgbà wo ló ṣe olóòórùn ni ẹ ṣá kò sẹ́ni táwa yóò lè do away with I swear to God Ọlọ́run dá mi ní ìdápẹ́ pé kò sẹ́ni tí mi ò lè do away with láyé mi ò sí náà desperado ẹ máa wojú mi dáadáa ò mo lákọ gan ẹ máa tẹ́tílẹ̀ gbọ́ lẹ́kọ̀ọ̀kan gbà mí ibi tó ti gbọ́ lára ayé mi tó ló fẹ́ sọ lánàá tó mọ̀ pé sórí ìgbésí ayé tiẹ̀ gangan ó wà original ó wà link mọ́ àwọn blogger orí Facebook your last man tó fẹ́ bẹ̀yẹn èmi ni wọ́n ń pariwo lé lòun sọ pé aṣẹ́wó gbogbo wa láṣẹ́wó kò séyàn kankan tó wà ń bẹ̀ tí ò ń ṣaṣẹ́wó gbogbo wọn náà ti dó wọn ta náà ti bímọ síta náà ti fọkọ síta bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká gbọ́ràn very few nínú wọn ló fi omi dán bẹ̀rẹ̀ ń bẹ̀ èyí tó pọ̀ jù nínú wọn adélébọ̀ ṣọ́rọ̀ adélébọ̀ àlòkù somebody to somewhere náà ni kò sí ohun tó fẹ́ fi bú mi tí ò sí lára àwọn tẹjọ́ ń plan yẹn mi ò dẹ̀ kí ń ṣèbú obìnrin gbogbo nǹkan ni kò sán pa mi yẹn they are just regular things I hear about myself
wá pariwo lé mi lórí báyìí ní palace mo kàn rẹ́rìn ni. Torí mo mọ̀ pé wàá ṣẹ̀sìn àgbáyé. Wàá ṣẹ̀sìn láyé, wọ́n á gbọ́ lọ́rùn àwọn tó rún ẹjọ́ jẹ̀ka, ẹjọ́ di ẹni àánú, ẹ̀ṣẹ̀sìn àgbáyé. Bí bàbá ṣe sọ fún ẹ pé o ti kọ lẹ́tà sí ìbínú àwọn orúnmọlẹ̀, wàá rí ìbínú àwọn orúnmọlẹ̀. Torí ó bá nǹkan jẹ́ nínú palace jọ nǹkan ẹ̀yẹ èèyàn kan. You should be banished from the palace for attempting láti ṣe ọmọ ọlọ́mọ léṣe sínú ibẹ̀ yẹn. That's physical assault, harassment. Harassment ni. Gross harassment. O gbé gbájú fún yàn látẹnu ọ̀nà, ó sẹ́rí mọ́ gírí. O mọ̀ọ́mọ̀ ṣe náà. Ìwọ olórí burúkú, mi ìfẹ́ mọ́ bó ṣe fẹ́ dàbí ẹran ọkùnrin tó. Sórí pátá olórí burúkú ló yẹ kó fi gbé ẹ mọ́ ibi ìrú ẹ yẹn. Ẹsẹ̀ wèrè tó dàbí ẹsẹ̀ ọmọ oṣù mẹ́ta kórí púnpùnpún yẹn. Mo sọ fọlọ́ bí pé ṣé ò mọ̀jà àwọn ọ̀kọ́ ń jà kékeré ni. Ṣẹ́rù ń bá ẹ ni. Kò yé mi tó fi gbé gbajú kìíní fún ẹ̀kejì fún ẹ ó dẹ̀ káwọ́rọ̀. Àmọ́ ó yé mi, ó tún yé mi náà. Ibi tí wọ́n bá pè lórí àkèfín dólẹ̀. Ó bọ̀wọ̀ fún bàbá, ọ̀wọ̀ tẹ́yìn ò rí bá fún bàbá níbi tẹ́ ti ń ṣorí burúkú tẹ́ ń fàbò sí àti owú. Tẹ́ fi ń darí nǹkan tí ẹ̀ wo ẹ̀mí tó wà ń bẹ̀ pé ẹni tẹ́rí ìtàn bá pa ń kọ́. Ẹ wá ń parọ́ ní she was rude to me. Rude to you how? Báwo ló ṣe approach ẹni tó rí yẹn ó jọ nobody àbí nígbà tẹ́yìn jẹ́ ìyàwó ọba. So you look down on people, you ridicule them, drag them. You don't do that because of your position. Bàbá, ẹ̀mí bàbá máa pẹ́. Bàbá pẹ́ láyé. Èèyàn ni bàbá. Bàbá dédé jókòó báyìí. Bàbá dẹ̀ máa rí driver ẹlòmíì. Bàbá máa ní ìwọ wá bí kí lórúkọ ẹ? Ó lè ní Wàsíù. Bàbá ní ibo ló ń gbé? Kò sẹ́ni tí bàbá ò lè bá ṣẹ̀fẹ̀. Bàbá, ìbà yín láyé. Ẹ pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Tí n bá wo bàbá ń gbà mí tán bá bó ṣe máa ń bú ara wọn. That's why most of the people they keep abusing him. Òun ló dẹ̀ jẹ́ kó gùn lẹ́mìí ló jẹ́ kó pẹ́ láyé. No, àwọn mẹsẹ̀ stop ẹ o. Àwọn mẹsẹ̀ stop ẹ. Àwọn mẹsẹ̀ bú gan kí n má parọ́. Wọ́n yẹ̀yẹ́. Àwọn mẹsẹ̀ mi lè parọ́. Nobody rub their head aside Tọ́pẹ́. Àwọn mẹsẹ̀ bú. Gbogbo wọn dẹ̀ lọ́wọ́ bá bàbá ní wọ́n testify sí nǹkan tó ṣe lánàá. Àwọn MSS no MSS supported her o. They even antagonize Elejese, everything Elejese. Me, I don't kuma know them. But they just have to tell Baba the truth when Baba called them. Pé ìwà burúkú gbà ló wù lẹ́nu because Baba called everybody in to give him a narrative of what happened. Ẹlẹ́tẹ̀ làwọn obìnrin yẹn, wọ́n máa rí nǹkan kan sọ. Èmi náà ṣe fẹ́ máa make bad. Èmi tẹ́ pé wọ́n paint mi white. Black náà máa ń paint èmi, ó dẹ̀ pay mi gan. Òun ni mo ṣe máa wà distinct. Kọ́sí bí tí máa gbàyọ sí yín tẹ́ bá parọ́ yín tán, mi ò jí sọ̀rọ̀ anybody. Ṣé fẹ́ máa ṣe saint at this age? Hello, calm down. Wo, ara ọmọ yẹn ò gbọ́dọ̀ má yá o. Ìkọ́kọ̀ ò gbọ́dọ̀ ṣe. Ìwọ lórí burúkú olòṣì tó wá láti Amẹ́ríkà tó wá physically assault èèyàn. Ojú àárín máa bo. Ṣé bí o ṣe ń threaten lánàá olòṣì ọmọ ọ̀ràn kírun adójútì ni. Wọ́n ń pe ọba, ìwọ náà wá ń pe ọba olòṣì. Ìwọ ọmọ oníṣẹ́, ọmọ ọ̀ràn kírun tó rèéyàn bí ẹ. Ṣé olórí yẹn ń bàjẹ́? Àwa máa fi ń ṣeré báyìí lórí kíní. Wá gbọ́ lórí Faramade. Olórí náà bìkan táyà kan máa ń já ṣeré. Gbogbo ìtẹ̀yìn gbé gẹ́gẹ́gẹ́ yẹn kọ ẹ dìmú bí ẹni pé ọ̀la ò ní dé mọ́. Kí la gbé wá sáyé, kí la ń gbé lọ? Ẹ̀yin gbọ́ bá tó jẹ́jẹ́jẹ́ títí. Típo ẹ̀ ò ṣí ni. Ó sí. Ó gbọ́ àsìkò sí kálukú ń lò. Àsìkò ènìlẹ́ni ẹ̀ lọ́la tá nìyí. Tó less than 5 hours yìí. Ẹ̀ ní kò ṣúọ̀ fún yín. Èèyàn bá mọ̀ bẹ́ẹ̀ láyé yìí ẹ̀ dẹ́ẹ̀dẹ́. Èèyàn wá lùyàn. Gbé kẹ́ bẹ̀rẹ̀ sí ní bẹ̀tẹ̀ gbogbo èèyàn dẹ̀ rí. Tí everybody rí tí wọ́n ń sọ pé inú bí everybody there were angry at this woman. And you know, ọlọ́mọ ẹ̀ kí wọ́n rí èdì. Elejese too disappointed me.
Even though I caution Oloris because see got you share because you people know me now. You know to be me recently just no, but you know, I walked up to him last night. Mo ro fún un lẹ fún wọn gidi gan bí mo ṣe ń bọ̀ nú bí mi. Kí la ṣe gbọ́lẹ̀ fún. Àwọn local government councillor mi ó wà náà tó govern ẹ̀yin content ọ̀pá òṣìkiri ọ̀pá yín wèrè tó yẹ kán yọ lẹ́ka rẹ̀ kán ti bọ́nú orogun àmàlọ́ lòṣì. Kán fi ro àbùlà ọ̀pá òṣìwò lẹ́fín tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ wọ́n jágbá lọ́wọ́ mi inú yín wọ́n ṣí gbogbo ìkíní ìdí umbrella tẹ̀ ń lò tẹ̀ lọ́ndà lẹ̀kẹ́ olóṣooṣo lẹ̀kẹ́ bò yẹn wọ́n ti bọ́nú omi gbóná wọ́n fi ro màlàdànù kílẹ̀ ń pọ́nlé àwọn ò lè fẹ́ máa lo gàràjé fún bàbá rọ́bà gidi àmọ́bà gidi o ọba tí ó bá respect rẹ̀ wọ́n gbọ̀pọ̀ ọwọ́ ẹ̀ wọ́n yọ gbogbo ń sólẹ̀kẹ́ wọ́n fi ro màlàdànù wọ́n fi ro lá fún ó lè fẹ́ máa lo gàràjé fún kọ́nà dìde sáà ń fojú kí ní ṣó dákọ́ bá máa yọ ọ̀pá síyàn kó máa fọ mọ́yàn ìyàwó ẹ̀ ń fọ etí èèyàn wọ́n ń fọ ọ̀pá mọ́ ṣe fẹ́ pa ni ṣe fẹ́ pa ọmọ ọlọ́mọ ni lẹ́ni tẹ́pọ̀ òun ló mú ọmọbìnrin yìí wá fún yín ẹ wọlá orí ọjọ́ kan tí bàbá sọ fún yín lánàá ni ẹ pé ẹ ṣe wọlá orí ọjọ́ kan Baba was not happy about it. The whole picture was so distasteful, very gross, unacceptable. Ẹ̀yin kan wá ń wẹ̀ wá gbó lórí sórí rádàdà pé kẹ́ sọ pé ẹ má ṣe irú ẹ̀ mọ́ nírú bíbá yìí o ẹni ẹlẹ́ni ló fọ́ létí pé má ti jẹ́ kó bọ́ta ó wá lọ pé àwọn kìíní ẹ̀ tí wọ́n ń kọ́ sórí social media ọ̀dọ̀ blogger tí gbogbo yín lò ibi táṣìírí yín ti tú ní ẹ tó bá yẹ lẹ́rìn olórí báwo ni gbogbo ohun tó ṣẹlẹ̀ ní palace ṣe hit orí wọ́ọ̀lù ọmọ tẹ́ ń gbéṣẹ́ fún within 5 minutes how did he get there I'm asking you. It was all premeditated arranged ìwọ tọ́pẹ́ dẹ̀ ń gbèsè olórí yẹn get into your head àbí èmi jọ ọmọ nú ẹ àbí wọ́n ti select yín wọ́n ti choose ẹ má jẹ́ ń sọ̀rọ̀ man let me just leave it there for Baba's sake. Let me leave it there. Let me leave it there. But she had better be okay. Right? And tell our governor one ring. Tell our notable people. Just all because of Baba. All because of Baba. Look at Baba ni gbogbo yín lò. Because lórúkọ tẹ́ fẹ́ lò. Láì ṣe pé kọ́kọ́ wá sọ́dọ̀ ẹ lò. Gbogbo yín ṣe gbọ́dọ̀ lò. I came as Abike Jagaban. Ẹ bá àwọn èèyàn gidi ẹ fẹ́ lọ sọ́dọ̀ gọ́vnà Adeleke Mrs. Titi Adeleke kí ni kan ti máa gbọ́ pé nínú palace ẹ fẹ́ lùyàn pa wọ́n fọ́ etí èèyàn assault physical assault right there in Osun State. Baba was not aware of it and he has done his best when he heard about it. Wọ́n ti kọ́ fún yín wọ́n bẹ ọmọ yẹn wọ́n tún compensate ẹ̀ lánàá. Ó ná bàbá lówó tí bàbá sọ bẹ́ẹ̀ bàbá bẹ́ẹ̀. Bàbá àgbà yín àdálẹ́ lágbára Ọlọ́run ẹ̀rẹ̀ mi ló gbà yín ìran là lò ó ara wájú ní òní dèrò ẹ̀yìn ní rí wàhálà ẹ̀ ní dààmú Ọlọ́run àtúbọ̀ máa fún yín lókun àtagbára tẹ́ máa fi ṣiṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́ yìí Ọlọ́run á ráyè àwọn èèyàn gidi tínú wọn da tìyín tó máa bá yín ṣe kò ṣe àwọn ṣèké ṣáájú àwọn ṣekúṣẹ́yẹ àwọn tó fẹ́ lùsù yín náà ní láti gòkè tó ń ṣe bí ẹni gidi Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn wọn ní dáràn wọn ní pààyàn wọn ní bàyín lórúkọ jẹ́ èèyàn ní bàbá èèyàn gidi ní bàbá inú bí wọn lánàá inú bí wọn gan pé ẹjọ́rú eléèwò tán láàfin mi ìwọ lórí burúkú ọmọ òṣì wọn gbọ́dọ̀ bá ní ìṣe ní gbogbo ilẹ̀ Yorùbá ìwọ Bọ́sẹ̀ Kóyìkì eléjèsè máa ń Kóyìkì yẹn ó ti ní káyé forúkọ òun sínú orúkọ ẹ pé òun ti kọ̀ ẹ́ l'Amẹ́ríkà ẹni burúkú ni ẹ ọmọ òṣì ó tún brag lánàá ó lóun máa pa àní níwájú bàbá just left her pé ó dà pé ò mọ implication nǹkan tó ṣe o if you know ò ní sọ̀rọ̀ pé àwọn ọ̀rúnmọlẹ̀ á bínú sí ẹ nonsense we are going to be tagging and asking Baba for disciplinary action you should be banished ẹni bí ní ẹ̀ka ní ẹ olórí burúkú ọmọ ẹni tó mú ẹ débi kan ẹni tó mú wá kó da fún ẹ ìwọ tó jámọ́ nǹkan kan tó rí yàbí ẹ tó réyàn bí ẹ ó lọ sí ìwọ tẹ́ pé skirt àwọn sàlámọ́tù ó lọ sí àti blouse àwọn ìsáwúrà ló wọ̀ káàkiri l'Amẹ́ríkà táṣọ ò bára mọ́ mu òbó rí ọkọ ẹ náà tó fi foil paper ṣe ṣù lánàá bastard
ọmọ mi àyákù ẹ̀ ó tí mo ya fiẹ́lẹ̀ kó ṣiṣẹ́ ẹ dáadáa kó ṣiṣẹ́ dáadáa mo fiẹ́lẹ̀ kó ṣiṣẹ́ kó ṣe pá lè sọ̀rọ̀ títọ̀ lẹ́kọ̀ọ́ ní pẹ̀lú ọ̀bọ ẹ̀ jáwúra o fẹ́ máa wọ palace o fẹ́ máa ṣe bí èèyàn gidi Àbíkẹ́ ti mú ẹ débẹ̀ Ọlọ́run síbi ti mú ẹ débẹ̀ ọmọ òṣì bí àwọn group home ló ń bá ṣiṣẹ́ àti school ṣé Maryland kan ló ń gbé ni màá tẹ̀ lọ wá ló fẹ́ pààyàn ló ń lérí àfi bí ẹgbẹ́ dì ń dì í bàbá dẹ̀ ń wọ̀nù ẹ̀ tẹ́ bá bó ṣe ṣe àwọn mẹ́sẹ̀ náà ń control ẹ̀ ń bẹ̀ lánàá ó lọ pe ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ olórí ìwánú palace kó wá wo bó ṣe tó ṣe ń ṣe bí àṣìyèrè olùkọ́ agbára ló ń gùn ẹ̀ ó mọ̀ pé dì máa ń dìyàn ẹ̀fún máa ń fúnyàn téèyàn máa fi fọwọ́ ara èèyàn ṣe ra èèyàn wọ́n sọ fún ẹni ọ̀rọ̀ àgbà ni ó ní dákà àfi tó bá ṣe tinú ẹ̀ tán ojú àwa là idiot ọmọ kọ́ máa dójú tì ní olóṣì ọmọ òṣì ọmọ ọ̀kà abáramóore jẹ́ ìkà má ṣe ṣẹ́gẹ̀ fún ẹ jẹ́ kí nǹkan ṣe ọmọ ọlọ́mọ jẹ́ kí nǹkan ṣe you work with vulnerable people but o lè mú èèyàn kó di humanize ẹ̀ kò wá bẹ́ẹ̀ ọgbẹ́ bá jọ ń sọ̀rọ̀ two fight náà máa pẹ́ ẹjọ́ ń sọ̀rọ̀ exchange of words ó dẹ̀ ti mú gbogbo tí lọ gbé fáwọn blogger wọ́n ti bẹ̀rẹ̀ sí ní post gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace àwọn tiẹ̀ náà ti ẹ̀ ń ṣú ẹ pé we told you we will chase her ó sọ fún wọn pé àwọn kan wọn ṣèèsì wọ́n fẹ́ sí ara wọn rìn lọ ní lánàá ẹ jẹ́ lọ ṣe dẹ́ẹ̀dẹ́ mìíràn o rubbish I wanna leave all of you torí bàbá mi máa jẹ́ kó wà short but they have to face disciplinary action. Osun state government needs to hear about it. Mo lè escalate ẹ̀ tó kó kọjá bí tẹ́rù. Ṣerú palace ò ní wá wà níbi tẹ́tí máa jà. Tẹ́tí fẹ́ ṣe lọ́mọ léṣe síbẹ̀ ni. Wọ́n mọ játijàti yìí. Thank you so very much, everyone. It's because they put up a false narrative out there. That's why I said I'm going to come out to do this. Me, if I emphasize the religious púpọ̀ jù because, you know, àgbàlagbà ni bàbá ọ̀rọ̀ máa kí wọ́n broke. Tó bá ti sọ lọ́wọ́ ọmọkùnrin ọba ọkọ̀ sọba ó máa di ó ti yé yín gbẹ̀wò dání ni lóṣì òkú báyàn lé òrógó ológun dẹ́bi ti àyà àti ẹni tó rí nǹkan rẹ̀ tó fẹ́ kú sí díẹ̀ ọwọ́ ẹni tó ti jábọ́ tó ti sọnù nǹkan.